gbogbo wa pé a káàárọ̀, a kú ìdájí níbikíbi tí ẹ bá ti láǹfààní àti fi darapọ̀ mọ́ èyí tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí ní àárọ̀ yìí tó ṣe pàtàkì nítorí pé gbogbo ìgbà tá bá ń sọ pé there is a problem in Nigeria, a lot of our people might not really understand, why we say there's a big problem in Nigeria. So this morning, I was watching a news, just like I do every morning as a media organization. I do follow different platforms, especially those platforms that have more resources than our own. And it was there I was able to pick up something I want to share with us this morning as well. My name is Olayomi Koiki. We're going to be using Sky News platform to have this conversation this morning. It's just less than 48 hours before, or just about 72 hours, ni a máa tún máa sọ̀rọ̀ lórí àwọn tí wọ́n pa ní last year lórí EndSARS. Mo kí gbogbo àti ń darapọ̀ mọ́ wa, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káàbọ̀ sórí ètò náà. Kó tó di pé mo máa play video tí mo ti prepare sílẹ̀ rí pé wájú tẹlifíṣàn mi ni mo wà. Ó dá lórí security tá máa ń sọ̀rọ̀ lé lórí ní gbogbo ìgbà ní Nàìjíríà. But lákọ̀ọ́kọ́ mo kí wa pé gbogbo ìgbà tá bá ń sọ pé security, àwa máa fi compare tìlú òyìnbó. Ǹjẹ́ UK ó wà prone to attack? Ǹjẹ́ UK ó wà prone to any terrorist attack? Oh yes. For those of you that might not know, a member of parliament, tá máa ń pè ní MP, was killed on Friday ní London. Well, no, ní South End, which is about some few hours away from London. But maybe a lot of you must have seen that on our timeline. Walk by last week Friday. It was a terrorist attack. Let me see if I can show you the face of that MP. Wọ́n stab ẹni tó fi kú. Tẹ́ bá ń wo àwòrán tó wà níwájú yín, that is the person I'm talking about. Ẹni tí wọ́n pa yẹn, mo ń bọ̀ ṣe sùúrù. Ojú ẹ̀ lélẹ̀. Ọ̀rọ̀ ẹ̀ ni wọ́n ti ń sọ láti ṣẹ́rí, wọ́n sọ ṣẹ́rí pé ẹ ti kà níbẹ̀ nísìn. Sir David Ames, Conservative MP, stabbed to death. It was a terrorist attack. Ọlọ́pàá UK ti confirm ẹ̀. Ṣẹ́yìn tẹ́ wà lórí YouTube náà ti rí. Ṣẹ́yìn rí bẹ́yẹn. Ẹ má bínú ẹ̀yin tẹ́ wà lórí Facebook. Ọwọ́ mi lè máa shake is because I'm streaming holding the phone. Mo ní láti get another tripod, which I will get as quickly as possible so that I'll balance the banshee program ní orí TV by. Because sometime like this, I will just come for like maybe 20 minutes based on Intibari. So, ọ̀pọ̀lọpọ̀ lè máa mọ̀ ní last week Friday lè ṣẹlẹ̀ ní United Kingdom. UK ni o, ẹni tó pa British citizen ni, but origin from Somalia. Ṣé ń gbọ́ mi dáadáa? British citizen, only British. Ṣorí ìwọ tó ń wá British passport tó máa wò pé ha ọmọ tó bá yẹ pé mo ní British passport inú mi ò bá máa dùn. Ọ̀pọ̀lọpọ̀ ni bí irú àwọn terrorist yẹn. Àwọn kíá nípa passport táwọn ní lọ́wọ́. Ọmọ tí ó pa is only 25 years old. 25 years old ẹni tó pa bàbá ẹ̀. Bàbá tẹ́ ń wo picture ẹ̀, tẹ́ ń wo àwòrán ẹ̀ lọ́wọ́ mi. Ẹni tó pa níjọ́ Friday tó kọjá. Ìjọ́ Friday tó kọjá ni o. This is one of the longest member of parliament. A máa ń pè wọ́n ní MP. Òun ló pẹ́ jù. Ó ti wà níbẹ̀ láti 1980 something lọ́nà ó ti wà níbẹ̀ yẹn bàbá ẹ̀. Conservative MP, mo kàn fi ka background ẹ̀ díẹ̀ fún wa ká lè rí. Conservative MP Sir David Ames has died after being stabbed multiple times at his constituency surgery in Essex. Police say a 25-year-old man was arrested on suspicion of murder after the attack at a church in Late-on-Sea. They recovered a knife and are not looking for anyone else in connection with the incident.
a counter, one or two, I'm láti 1982. Ẹ ṣé gan ni Mama wa Susanna Adewoye for that as well. The counter-terrorism, the counter-terrorism team will lead the investigation. Ṣẹ̀rí ní tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ nílùú òyìnbó, oríṣiríṣi ọlọ́pàá ló máa ń take charge crime yẹn. In tó ti mú counter-terrorism láti fi take care case yìí, that means pé it's a terrorist attack, and it has been confirmed already that it's a terrorist attack. Now, ó wá ní kankan tí mo gbọ́ láàárọ̀ yìí tí mo fẹ́ play fún gbogbo wa kí a jọ gbọ́. So tá bá wá jọ gbọ́ tán, bóyá a kò ṣe analysis díẹ̀ lé lórí. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ni Ọláyọmí Kóìkì. Àwọn èèyàn púpọ̀ tó wà nílé, ọ̀pọ̀lọpọ̀ yín ò mọ̀ pé tá bá ń sọ pé àwọn terrorist tí wọ́n ní wọ́n surrender yẹn, ibo ni wọ́n kó wọn lọ? Inú bo ló máa wà? Àgbègbè wo ló wà? Ṣé wọ́n kàn máa fi wọ́n sílẹ̀? When they say terrorist, he's been there for 39 years. Ṣé ń gbọ́, he has been there for 30. Kò ń ṣe tí mo tán mo fi picture wà níwájú mi o, èyí tí mo fi wọ̀nyí tẹ́lẹ̀ ni o. But eléyìí was the former Deputy Assistant Commissioner of Metropolitan Police. If United Kingdom, Great Britain, ẹ máa gbọ́ mi o, if Great Britain can still have individuals that have been trying to be put back into the society, they are known. Bọ̀bọ̀ tó pa MP yẹn, wọ́n mọ̀ tẹ́lẹ̀, but ẹ jẹ́ kí n release audio yìí ká jọ gbọ́ together. On a practical scale, it's almost impossible to protect somebody who doesn't want to be protected. Oh, kí ni mo ṣe nísìn? Oh my Lord. What have I just done now? Ẹ má bínú ẹjọ́ torí Ọlọ́run. Click it play. Continental Europe. This is the only site that Ford will have. A máa padà sẹ́yìn ni ẹjọ́ torí Ọlọ́run, ẹ má bínú. Mo mọ bí tí a wà tẹ́lẹ̀. Kí ni mo ṣe kẹ̀ báyìí? Bóyá kí n kọ click it play ni. Oh my Lord. Ẹ rí pé iṣẹ́ wa yìí kò easy rárá. Bóyá kí n kọ click it play ni. But mo mọ bí tí mo bá dé tí bá ti rójú ẹni tí mo fẹ́ bá sọ̀rọ̀ oh no. So anyway, bá ṣe ń sọ lọ, now àwọn tí wọ́n release yẹn sí society, àwọn tí wọ́n release yẹn, níbo ni wọ́n release wọn sí? Area wo ni wọ́n ń lọ? Àwọn wo ni wọ́n lọ máa bá sọ̀rọ̀? Ta ló máa mọ bí tó wà at any time when they've eventually left? Oh my God, what have I done now? Now, as at last week, Nigerian Army ó fi ń tó wa létí pé they have released 13,000 bandits. They call them bandits, they even call them Boko Haram. 13,000 of them have surrendered. The question then is, ibo ló surrender sí? Ta ló máa mọ movement wọn? Are they likely to go back into that same crime? Or should we just say, it's not going to happen, they've repented, and that's it, we should all move on, and nothing is going to happen? I pity a lot of people that are not really following what we are discussing, because tẹ́ ẹ bá follow ẹ̀, especially in ten doubt pé maybe for our own selfish reason la ṣe ń ṣe gbogbo kìíní. When incident like this can happen in UK, ẹ má bínú, mo ti lọ miss so I'm just trying to look for it again. Oh my God. Okay, ibi tá wà lélẹ̀, yes. Ẹ jẹ́ ká play so that I won't. The Assistant Commissioner at the Metropolitan Police based in Essex. Thank you very much indeed for joining us. Thank you. Okay, gbọ́n tẹ́lẹ̀ sọ. Okay, I know fẹ́ ká gbọ́n kan tí bàbá yìí náà sọ díẹ̀. Ẹ ká gbọ́, because the former commissioner for Metropolitan Police. So ká kọ́ gbọ́n kan tó náà sọ díẹ̀ ni ká gbọ́ díẹ̀. This morning, who might want to speak to their MP about littering or problems with one of the shops in town or whatever, if they think that their background is going to be checked, where they live is going to be checked, whether they're on any sort of register is going to be checked, and then they're going to have to go through an airport-style scanner and then potentially body searched as well, they're not going to do it, are they? No, and this is part of the difficulty of protecting the liberal democracy that we all want to live in. And that's why I'm saying it has to be a matter of negotiation.
And ultimately, it can only be provided if the MPs themselves are prepared to accept it. You've raised a number of situations. I can imagine situations where somebody wants to complain about having been victimised by the police themselves, and having a uniformed police officer or knowing that there is a police officer there would be a very off-putting situation, and nobody would want that to be in place. No. Online hate has, according to the Deputy Prime Minister, made politicians more at risk now than they were 10 years ago. I'm guessing that you would concur with that. Oh, the echo chamber of social media can only do harm, as far as I'm concerned. The idea that somebody can be pushing hate speech toward any individual, not just MPs, but any individual without even identifying themselves is just frankly absurd. And it needs to be rectified. But equally, public discourse around politics needs to change. Abuse from anonymous members of the public is awful, but we've seen only two recently, abuse from other MPs. We have to learn to have political debate with respect. And that's a starting point. That's a cultural change that needs to happen. And that in itself, hopefully, will protect our democracy and our MPs. Stephen Roberts, former Deputy Assistant Commissioner at the Metropolitan Police based in Essex. Thank you very much indeed for joining us. Thank you. Interview kan nísìn ó ń bọ̀. Lẹ́ẹ̀kan sí, mo kàn fẹ́ ká máa rántí. Coming up in the next hour for you as politicians gear up to hold a moment's silence in the House of Commons later on. Torí pé kò ń ṣe wọ́n ti ṣe tẹ́lẹ̀. That's the beauty of technology. A ní láti dúró kí gbogbo àlàyé advert nǹkan kan. Inú advert làwọn ti ń rówó. Sky News nísìn àwọn ní bigger platform, bigger resources. Ìyẹn ni gbogbo àṣẹ máa ń wá ká lọ bá CNN sọ̀rọ̀, ká lọ bá Sky News sọ̀rọ̀. Táwa náà bá build platform tiwa, wọ́n máa mọ̀ pé àṣírí lórí ọ̀rọ̀ Yorùbá nation, and that is what everyone is doing. Mo ti ẹni tó pa yẹn lélẹ̀ ẹ jẹ́ ká tún gbọ́n tí wọ́n fi sọ níbí báyìí. And in the way of MPs having plainclothes police officers in Leon C as Sir David's family remember a strong and courageous man. Mo fẹ́ ká lóko ní àní gbogbo ilé ìlò mo lè fast forward it because ẹ jẹ́ ká gbọ́ Dominic Raab ẹgbẹ́ ká gbọ́n kọ́ta ẹ jẹ́ kó máa rántí pé 13,000 ìyẹn mo fẹ́ kí everybody that is watching this, I want you to remember that the Nigerian government have said that 13,000 Boko Haram have surrendered. If a terrorist attack that took place on Friday where an MP was stabbed to death, this person was known, but yet in a civilized society like this, he was still able to scale through and kill a member of parliament. The question is, who is those Boko Haram that have been released is going to kill among us in Nigeria? Because let me add myself into it, because I don't know who they might kill. That might be somebody close to me. That I had. I think I would worry about the chilling effect. I'm not sure it's necessary to have that. But those members, potentially, I suppose, women and members of parliament who wanted them, you wouldn't stand in the way of them. Oh, come, no. Should they be armed? Look, I think I can't sit here and legislate or prescribe for every MP. I think anyone that has a real nervousness or concern, we need to, and the force is already doing this, the local force needs to sit down with them and see what they can do to provide the concrete security, I mean the objective security, but also what will give them reassurance and peace of mind. This is our Justice Secretary for our constituents if we're not confident going into those meetings, and if we're all looking over our shoulder with trepidation. I also asked the Deputy Prime Minister about what's being done to prevent online radicalisation and whether the pandemic played a part. I want us to now, I will not talk now. Did you hear what I said? Online radicalization is not the kind of our online conversation that people think are Koiki. You can't be shouting war. No. I'm talking about terrorists. Terrorists that is already living among you in Nigeria, and the Nigerian government says about 13,000 of them have surrendered. Go and check what Zamfara State Governor was saying. He has about 8,000 of them within his own boundary that they say they've surrendered. The question is, where are all these terrorists? These are terrorists that the government is telling you they've surrendered. Where are they?
Who is taking care of them? Who monitors them in that shit country? I laugh when people say they've surrendered. They have 6,000 children among 3,000 men and 3,000 women. Even some of you don't even have children because the economic situation of Nigeria. You're scared to give birth. But these terrorists are giving birth. Now 13,000 of them is being taken care by Buhari, the terrorist himself, that were able to pay $50,000 to buy back a gun artillery so that they do not shoot down the Nigerian Fed, yeah. It is not funny. Where is all these 13,000 people? I want us to start thinking. Are they in Ibadan? Are they in Ogun State, Kwara, Kogi, Anambra? Or have they given them a new uniform that is the Nigerian Army uniform? Let's hear more. I'm feeling it. There is certainly, I think, an element of more people who are at risk, vulnerable, or at risk of radicalisation. We've been spending more time online. I'm absolutely confident that the intelligence agencies and the police are monitoring that with. Did you hear what he said? I'm going to be talking in between a little bit. Only the intelligence agency will monitor them, those that are radicalization. What about those that are coming in from those porous borders in Nigeria? If UK can monitor the ones here in online, can UK also monitor the ones for us coming from Niger, from Chad, from all those borders that is just porous? About 1,900 borders are porous. I pity Nigerians that are saying we want to keep one Nigeria. I pity you. If UK is still struggling to protect us, because I live here, I don't live in Nigeria, to protect me and my family that are living here, and all the Yorubas, or those that say they are Nigerians, or those that are non-Nigerian, blah, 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 the Biafra, if they can still not protect us, that an MP can be stabbed multiple times by somebody holding a British passport, but a Somalian origin that we now know is a terrorist. I pity you. You watching me now, saying you guys cannot sit abroad and be talking nonsense. You guys you know how to speak well. Remember that guy that was stabbed? May so rest in peace, but we have to always say it. You remember that professional man that was stabbed on the bicycle? I'm sure some of you remember that picture. He even rode that bicycle thinking he would survive. He eventually died. Have they found the person that stabbed him? No, the person is still there in your Lagos. I laugh. I pity you. I've gained back my energy. I've been away for a week. We are back again now. Let's hear more. Vigor. I know from my time working on the National Security Council as Foreign Secretary and now how hard they work. But of course, they've got to adapt to a different set of circumstances. If your data is finishing, you might want to come back and watch it because I don't know. I mean, like I said, when I'm online like this, I don't know when we come off. And I come up when I come up. I understand a lot of you at home, your data. I wish I can buy data for everybody, but it's not possible. We haven't got that means. We're just a media, and that's why we are asking support all the time as well. But around say, they're a big player. They have reporter all over the world. They can go live. They're connected to direct satellite, which is something that is going to be beautiful when we have a Yoruba nation. They'll just say, Koiki, you'll be paying a certain amount of money, but you connect into the Yoruba satellite feed. Nigeria doesn't have satellite feed. Don't let them deceive you. Internet is meant to be very, very cheap. But that contraction called Nigeria, everything is against you. I laugh when those of you think we are joking. Terrorist is not a big, no. Terrorist is a big problem. But some of you don't know that. Let's watch. Home Secretary Nick Thomas-Simons joining us. Hello to you. Thank you for joining us on the programme this morning. Do you feel less safe now than when you first joined the House of Commons? Hi, Kay. Unfortunately, I think that the position is less safe and feels less safe. The heinous crime that we've seen in the killing of Sir David Amess, it follows 5 years ago the murder of Joe Cox, and even before that there was, of course, the attack on Stephen Timms at his constituency surgery. It's been a plot to murder my colleague Rosie Cooper, and even before that the now Lord Jones of Cheltenham was attacked in a constituency surgery
and his staff member Andrew Pennington died. So this is, I'm afraid, not sadly an isolated incident. We absolutely now have to make sure we do everything we can to prevent something like this from happening again. Well, they do everything possible to prevent something like this happening again. They can do so because UK has the strength, they have the intelligence, but yet, you know, a Somalian origin, British passport holder was able to kill this man on Friday. The question is, who's going to kill you, your family, your friend, your neighbor in any part of Nigeria as we speak now? With 13,000, and I'm just saying 13,000. Remember, they've been releasing some, but the latest one was 13,000 Boko Haram surrender to the Nigerian government, and for them that is just the news. No reporter is going to find out where are they living. You know, are we going to put security tag on their leg? Are we going to camp them somewhere? You know, even if you put them everywhere, just like this is not really. You know, I'm still going to move forward because you know, all these are just side by. Is exactly what I want to use. So while I'm looking for that section, so the question I'm still asking, yes, the question then is, are you sure that your life is safe with 13,000 Boko Haram? I include their children because their children is the same thing as the Boko Haram. The guy that killed this man that you're looking at was still alive as of last week Monday. Yes. Yeah, as of last week Monday was alive. As of last week Tuesday was alive. As of last week Wednesday, he was alive. As of last week Thursday, he was alive. As of last week Friday, he woke up. Just like any one of us waking up this morning and doing our own daily cures, you know, moving from one end, you know, hustling. And everybody in Nigeria is just hustling, but the terrorist is waiting for you to take your life. You see that your life that you're hustling. This man was doing his job as an MP. Let me explain what happened. They normally have what they call surgery. It's not hospital surgery. You go there and discuss everything with your MP because you vote them in. In Nigeria, you can't see your senator. You can't see your House of Representative to go and discuss your problem. You can't go and discuss your problem to your own House of Assembly, whether in Lagos, in Ogun State, in Kwara, in Osun, in Ondo. You can't go and discuss that your children do not have accommodation. Your children are living in poverty because they are not available. That was the job this man was doing before a terrorist killed him on Friday. May so rest in peace. Hey, do you understand? Ẹ̀yin tẹ́ wà nílé ní tó ń pè ní surgery. Surgery mi pé kò ń ṣe pé o fẹ́ lọ sí hospital, o kò fẹ́ lọ report the problem. Bóyá council ò ṣe dáadáa fún ẹ. Bóyá council local government àwọn council wèrè tẹ́ ń pè ní council. Àwọn chairman ó yẹ kó lè máa lọ report fún House of Representative. But your House of Representative doesn't even have time. Where are they? They're nowhere to be found. There's no office. There's no constituency office. And now when they take money from Abuja, especially those your fat, big buffoon senator with their big bellies that sit down. Some of you, and I don't want to be swearing all the time because but I want us to now start understanding that this man was killed because he was doing the job that he loved. He's been there since 1982. 32 years. A terrorist condemned. Láàárọ̀ ọjọ́ kan, olórí burúkú, ọmọ 25 years, ó dẹ̀ pa fún family ẹ̀, ó níyàwó lọ́mọ. Ǹjẹ́ ẹ kí n gbọ́ nǹkan tá à ń sọ ni? This is a man that was doing a job that his constituency, àwọn ará àdúgbò ẹ̀ ló vote fún. Wọ́n dẹ̀ like ẹ̀, wọ́n fẹ́ràn ẹ̀ nítorí pé gbogbo nǹkan bá lọ ń bá fún, ó ń ṣe fún wọn. Kò ní láti fún anybody lówó, kò ní láti gbé ẹpọ̀n jáde láti fẹ́ bá obìnrin tó bá lọ bá sọ̀rọ̀. But nísìnyí tó bá fẹ́ lọ bá chairman ẹ sọ̀rọ̀, akọ́kọ́ fẹ́ ní kó pàdé òun ní hòtẹ́ẹ̀lì kó bá dé sàlẹ̀. Ìwọ tó bá jọ́kùnrin, aṣọ ẹ di thug. Wọ́n sọ gbogbo yín di thug ní Nàìjíríà. Ojú òde ẹ̀ tì yín, ara yín ò bù máṣọ. A dẹ̀ ń pariwo lójoojúmọ́ fún yín pé àní Nàìjíríà ò ṣe ìlú. Let us end it now. This man tó ti wà níbẹ̀ láti 1982 ló ti wà níbẹ̀. Inú bí mi láàárọ̀ yìí. Láti 1982 kémi tó dé ìlú yìí kátẹ̀ tó máa sọ kìtì tó wá sí ìlú yìí ló ti ń ṣe MP ẹ̀ ọmọ àlè Somalia àti bàbá ẹ̀
tó bí kalẹ̀ sílùú òyìnbó tó gba British passport ọmọ 25 years old ó dẹ̀ tọ̀ bẹ́ẹ̀ bọ́ lára ó pàdánù ó pa fún àwọn ará àdúgbò tó fẹ́ràn ẹ̀ bọ́ bá ṣe máa pa àwọn ará bọ́ bá ṣe máa pa wọn kí má níwọ bọ́ ṣe máa pa àwọn èèyàn wa nìyẹn báwọn terrorists don't forgive. Do you imagine a man that has been there for 32 years ó ju ọmọ yẹn lọ even in the position iṣẹ́ tó ti ń ṣe ọmọ tó pa is 25 years old ṣọ́rọ̀ tí mo sọ ṣé kò make sense ni ẹ bá mi sọ̀rọ̀ èyí tẹ́ ń gbọ́ mi ṣé kò bù yín láṣọ ni kò inú òbí yín ni pé bàbá yìí ti ń ṣiṣẹ́ fún 32 years ọmọ 25 years terrorist ó dẹ̀ tọ̀bẹ̀ bọ̀ lára ó pàdánù ìwọ wá ń sọ ní Nàìjíríà pé ìwọ ń sọ ní Nàìjíríà tó ní security wọ́n ní àwọn 13,000 Boko Haram wọ́n release wọn ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀ ẹ̀ẹ́dẹ̀ dákẹ́ a máa tọ̀bẹ̀ bọ̀ bàbá ẹ̀ tí bàbá ẹ̀ bá ti pé 70 kò tẹ̀ nílò pé bàbá tí ìyá ń jẹ náà ni ìyá ẹ̀ akọ̀ àfààní tán yá ẹ̀ẹ́dẹ̀ jẹ́ ká kúrò ní Nàìjíríà à ń bẹ̀ yín ni terrorists don't forgive ọmọ 25 years ló pa bàbá ẹ̀ this man is about 69 if I'm right on that age ẹ jẹ́ gbọ́ díẹ̀ sí. The point, isn't it, about if this was a lone wolf attack, and we must stress at this stage that we don't know much about the investigation and what they're looking into, but there is an important question here about whether the PREVENT program, which has been under review, as you pointed out, for nearly 3 ẹ jẹ́ possible yẹn wọ́n pe kíní kan ní PREVENT program tẹ́ bá rántí pé wọ́n pa àwọn kan náà ní ó dà pé èèyàn méjì lẹ́nu yẹn pa bí èèyàn kan ní London Bridge. There's what they call a PREVENT program. Kí ló ń pè ní PREVENT program? Gbogbo ẹni tó bá wà radicalized tó jẹ́ tó mọ̀ pé terrorist ni British fẹ́ try láti prevent wọn padà pé kó má padà sínú jàǹbá tó ń ṣe yẹn mo rẹ́rìn British gan mọ̀ káwọn ń ṣeré ni British gan mọ̀ káwọn ń ṣeré ni òun ló fẹ́ sọ̀rọ̀ lé lórí nísìn so I'm gonna shut my mouth mo fẹ́ shut ẹnu mi this my mouth tó ń sọ pé Koiki ẹnu ẹ ti gbọ̀rọ̀ jù ó mọ̀rọ̀ sọ ìwọ ló fẹ́ dọ́gun lẹ̀ terrorist lẹ́ ń bá ṣeré ẹ̀yin ará Nàìjíríà terrorist lẹ́ ń bá ṣeré àánú mi ṣe yín what they can't forgive they will never forgive a prevention program that Britain set up this young man this terrorist kò tẹ́ ṣe young man this terrorist a 25 years old man stabbed a 69-year-old man that has been doing a job in law for 32 years serving his people àánú mi ṣe yín ẹ̀yin tẹ́ wà nílé àánú mi ṣe yín à ń kígbe ṣé mi ni terrorist fẹ́ pa ni kó tó pa mí níbí báyìí á kù díẹ̀ nítorí pé as much as we know the risk in this country but they are putting everything to make sure that sori tí bá fẹ́ sùn kì í fi àgáláńgodò tẹ́yìn máa fi ń ti géètì yín ìyà wà Nàìjíríà mo ń gbọ́ bàbá wa Gbàgede mọ̀ nígbà tó ń sọ̀rọ̀ lánàá omi fẹ́ máa jábọ́ lójú mi nígbà tí bàbá yẹn ní àwọn ṣe ràn wọn ní pure water kó lọ ra pure water wá àwọn máa ní omi kànga la la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wa sallam ní kúrè gbogbo ẹ̀yin politician Nàìjíríà ní ṣoríire ogun ló máa fẹ́ jẹ gbogbo yín wẹ̀ pátá àtàwọn ọmọ yín bàbá yẹn náà ló ń pọnmi kànga nísàlẹ̀ in 21st century wọ́n ṣe ló ń pọnmi kànga wá sókè kò sí pipe tó máa rán omi wá sókè ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ̀dẹ̀ ní ká keep Nàìjíríà ẹni ẹ̀ tún fẹ́ lọ ṣe election 2023 ẹ jẹ́ a gbọ́ prevention program tí wọ́n sọ̀rọ̀ lé lórí níbí ẹ farabalẹ̀ tẹ́ ẹ bá gbọ́ lóyìnbó tó ń sọ torí òyìnbó yẹn ìgbà tẹ́mi náà kọ́kọ́ dé òyìnbó yẹn máa ń fast fún yàn ní I will try to dilute it sí èdè tẹ́yìn lè gbọ́ but ẹ jẹ́ ká jọ gbọ́ together ẹ káàárọ̀ o mo kí gbogbo wa ni o ara ti le gbogbo last week bígbà tí wọ́n nà mí ní nǹkan ni gbogbo ara ṣe kìkìkìkì ni mo dẹ̀ mọ̀ pé òtútù ni kò ṣe pọ́n nà mí ní kankan ó ti mú irọ́ ló pa òtútù weather wa ni ó ti dé so I've been very down since last week that's why but energy ti padà a ti padà dé ní sóríire gbogbo yín pátápátá tí hold gbogbo ọmọ Nàìjíríà torí àwọn tó fi máa pẹ́ra àwọn Nàìjíríà ká kó yín padà ní sóríire rò pé Koiki lọ sùn ni mo lọ relax ní last week ni mo ti dé padà mo dé sí lọ́rùn election ní hold Nàìjíríà àkọ́kọ́ enlighten àwọn tó wà nílé màá máa fẹ́ àwọn nǹkan wọ̀nyí inú á máa bí yín
ara yín á máa lọ́kọ́kọ́ lójoojúmọ́ ni àníṣe ẹ̀jẹ̀ àgbọ́rọ̀ tó fi sọ bí. Had 6,000 people referred to it in just. Ṣé ń gbọ́ 6,000 people wà lórí tó ń pè ní prevention program. Kí ló ń pè ní prevention program? Mo rí ẹ̀bẹ̀ bàbá mi Michael Godwin má bínú ẹ̀ka ti sọ̀rọ̀ díẹ̀. Throughout last week I've been, the code ẹ má ní kí n sọ pé nǹkan míì code gbé mi mọ́lẹ̀ kò sẹ́ni tí nǹkan kan lè ṣe ìyẹn la ṣe ń sọ pé kí bẹ̀nẹ̀ kó tú bàbá wa sílẹ̀ ara bàbá le ó pọ̀ kọ́nà fún wọn lálàáfíà kọjá kọ́ tètè máa lọ Germany but in town sọ̀rọ̀ lórí láàárọ̀ yìí ni ọ̀rọ̀ terrorists don't forgive. If anybody think terrorists is going to forgive, you are the biggest fool. You say you are PhD holder. Ẹ ń gbọ́ àwọn TVC, ẹ ń gbọ́ journalist hangout, ẹ ń gbọ́ channels, ẹ ń gbọ́ ìwòlẹ̀ tún gbọ́ AIT. Àwọn yóò ní sọ bí mi ṣe fẹ́ sọ. Nítorí pé Lai Muhammed máa di ẹ̀pọ̀ wọn mú. Bí bàbá Lai Muhammed ìyá kó ní kí n máa sọ̀rọ̀. Bàbá ẹ̀ ni mo sọ bàbá tó bí àti ìyá tó bí. Bí dá. Mo ń dúró de kó máa bọ̀ London ni. Ẹ sọ fún pé Koiki ń dúró de. Kódà kó wọnú wọlẹ̀ má tẹ̀lé. Lai Muhammed mo ń dúró de máa bọ̀ London ẹ ní sóríire gbogbo yín à ń dúró de ní London bẹ́ẹ̀ bá náà wà ní wá Nàìjíríà wá tí mọ́ pa ní wá Nàìjíríà lóòótọ́ ní kankan ta bẹ́ẹ̀ ṣàmáyégún kí la fẹ́ wá mú Nàìjíríà. There's nothing in Nigeria. It's all about the death, misery. Bẹ́ẹ̀ ni weather ni màmá mi Grace weather yẹn ló ṣán mi mọ́lẹ̀ bọ́ àti foríṣiríṣi pàdé ẹ̀ àdẹ̀dúpẹ́ lọ́wọ́ wẹ̀ tí ẹ̀ ń fàdúrà ràn wá lọ́wọ́ bọ́ ara ti le kókókó ẹ̀rí bí bóun ṣe ń jáde láàárọ̀ yìí ẹja máa gbọ́ 6,000 people lọ́kọ́ sínú prevention program ọmọ tó pa terrorist kì máa nà ọmọ terrorist tó bí sí London tó ní British passport Britain wọ́n dẹ̀ ti ní kí ẹ máa sọ̀rọ̀ Britain ni mọ̀ báyìí àwọn bàbá kan ti pè mí àwọn dáàdì mi kan pè mí wọ́n ní Koiki jọ mo bẹ́ẹ̀ ni ṣáàfi Britain lẹ̀ for now ṣọ́ra àwọn Yorùbá politician ò lè bá mi attack wọn bọ̀ sórí Britain fi wọ́n sílẹ̀ àánú ṣe mí aláwọn tó yẹ pé wọ́n sì wà nílùú wọn níwèé èèyàn wa ọmọ terrorist wa ní British passport. Do you understand what that means? A terrorist child has British passport just the same way they are giving the terrorist opportunity in Nigeria than you and me. A terrorist. This guy had a British passport. Do you know what British passport is? Do you know that if you have British passport, you can travel around the world with less visa in any country? British passport. These terrorists care less about that British passport. Some of you now wants to come to UK. Britain does not want to give you visa. You know, family meeting with him. Britain, Britain, I want to bring my family, but they say my family cannot come and see me. Do you know how that painful that is? And they are the one that colonize us. They are the one that put us in this mess. And when you apply for visa, they will say you are not qualified. But when Awusa Fulani apply for visa, they will give them visa. Terrorists have no forgiving spirit. Bẹ́ẹ̀ ni màmá mi Grace. Ẹ já gbọ́. And whether there's a difficulty in filtering through which one of them might be more likely to go on. And ìdí tí mo ṣe ń pọ̀sẹ̀ ni pé kẹ́lẹ̀ bá gbálàyé òyìnbó yẹn lè máa pọ̀ fún àwọn tó wà nílé kò ń ṣe pé ẹ̀gbọ́n òyìnbó but òyìnbó Gẹ̀ẹ́sì nígbà tó bá dé airport what are you coming to do? Ìtàn àkọ́kọ́ gbọ́n ẹ̀ onímọ̀ tó ń béèrè. Oníjẹ̀ new visa tó bá bẹ́ẹ̀ sọ̀rọ̀ ní Heathrow airport àbí Gatwick airport wàá máa yàgbẹ́ sára ni. Ìyẹn làwọn èèyàn ṣe máa ń wà prepare kan tó dé àfẹ́ ẹni tó bá ń bọ̀ for the ṣe oníwọ̀ tó bá ti lọ tó ń bọ̀ ẹ̀ bí ogun alalẹ́ experience ẹ̀ mọ́ nígbà tèmi náà dé ẹ̀ má jẹ́ ń sọ̀tàn nígbà mo dé 1998 kí ló ń sọ kí ló ń wí àṣà ni yes ìmí tó yẹ kó sọ no wá sọ yes ọmọ àlè lóyìnbó ìgbà tó wá tí mo wá dé pẹ̀lú wọn ni mo realize pé ìkan náà mà ní gbogbo wa tó bá wọ toilet pẹ̀lú òyìnbó ìgbẹ́ wọn rùn bí kí ló dálẹ̀ lọ ẹ má bínú ẹ̀ tẹ́ bá ń jẹun ìgbẹ́ òyìnbó ń rùn ó ń sọ pé 6,000 people ló wà nínú terrorist program yẹn but báwo làwọn ṣe fẹ́ mọ èyí tó máa padà wá pa wá nínú UK ìkan ti pààyàn kan ní wọ́n ṣútẹ̀ ó wà ní custody báyìí God bless the queen ìlú òyìnbó dá ó pààyàn bàbá wa tó pààyàn tó ṣẹ̀ ẹmu sí bẹ̀rẹ̀ republic òyìnbó má bá wọn wọ toilet torí òyìnbó tó bá ti wọ toilet abájọ tọ̀ ìyẹn sì ń da so tó bá ti lè ṣílẹ̀kùn kó fẹ́ yàgbẹ́ ṣàtètè ya jáde bọ̀ tó bá kọ́kọ́ dé ní airport yẹn tó ń bọ̀ tó jẹ́ JJC lẹ́yìn tí Nàìjíríà ti fún ẹ ní wàhálà later lọ́mọ nítorí béèrè ni pé enjoy your stay wàá máa pé that's how it is but nítorí pé lórí burúkú àwọn immigration tó wà Nàìjíríà àwọn Fúlàní tó kó síbẹ̀ àwọn ti kó gìrìgìrì bẹ́ẹ̀ where did you get your visa? Who you want go and see? Kí ni kan pẹ̀lú yẹn? Ṣé òun ni British immigration ni? Wọ́n ti kó jìnnìjìnnì bò ẹ́ kó tó kúrò Nàìjíríà tó bá tó wá dé bí báyìí táwọn yẹn bá ń sọ̀rọ̀ wá kàn máa ní yes. Èyí tó yẹ kó sọ no sí wà sọ yes.
Traveling, mom see me, I need traveling, a great experience. Ẹ̀yin tẹ́ tí ní visa láti kúrò Nàìjíríà, Ọlọ́run bá ń ṣe fún yín tá máa fi gba Yorùbá nation. Sórí tó bá dé bí ìbàlẹ̀ ló máa mọ̀ pé ọmọ tí Koiki ń sọ yẹn, ẹ rí bí ṣe lọ àtàkì Ọ̀ṣínbàjò, ó rí pé kò rí nǹkan kan ṣe sí. Orí akọ máa gbà, inú akọ máa ó sá lọ fún mi ni. Ìtàn pè ní freedom nìyẹn. Kí ló ń pa yín lẹ́rìn màmá mi Rúkàyà? Kí lẹ̀ ń rẹ́rìn fún wa? Ṣé mo parọ́? Àwọn nígbẹ́ French yún ju irọ́ lẹ́pa ti Britain ló rún jù. Britain ìjẹkújẹ tó ń jẹ ọ̀dà rárá tó bá dẹ̀ sí kan máa tó tọ́jú wọn náà. Àní terrorist ti pààyàn níjọ́ Friday ní tá à ń sọ̀rọ̀ lé lórí nìyẹn ká má rò pé à ń ṣeré lórí platform láàárọ̀. Ṣeré ìjà gbọ́ díẹ̀ sí. That's what's being reviewed at the moment. And as the Shadow Home Secretary was saying, this issue of lone wolf attacks may well have got worse during the pandemic. Ẹ má bínú ẹ tẹ́ bá ń jẹun, èmi ò tí ì jẹ breakfast, bó máa lọ jẹ, ẹ má bínú. Ọ̀rọ̀ ọ̀gbẹ́ni mo gbé jáde Koiki, má tún lọ ṣe àwọn màmá wa àti bàbá. Ó yá gbẹnu dákẹ́. Ẹja àgbọ̀n tó ń sọ nísìn. During the pandemic who are not now being monitored in the way they should. So that's what he thinks should be the focus here. I think we've seen with this whole issue of MPs' security, MPs have long-standing concerns, particularly since the Brexit referendum, about the tone of public debate and some of the abuse and hostility they encounter, some of which can be very scary and very intimidating. Jerry bó ṣe ń sọ̀rọ̀ tọ̀tọ̀tọ̀tọ̀tọ̀ yẹn, gbogbo tó ń sọ yẹn náà, èdè tí wọ́n ní. Tí ẹ bá rọ́mọ Yorùbá náà tó ń sọ̀rọ̀, ìyá máa gbé ìkànṣe lórí tèmi Yorùbá tèmi ti wà diluted. Tó bá gbọ́ Yorùbá gidi. Sórí tá bá ti gba Yorùbá nation, gbogbo ètò báyìí la máa ṣe ní Yorùbá, wọ́n máa wá translate sí English fún wọn ni. Ẹja gbọ́ díẹ̀ sí. Stories from MPs about the sort of abuse they've encountered, sometimes even at their homes. But this is a slightly separate issue from the extremism issue, which seems to have been a factor in this case, and the tragedies involving Joe Cox and Ian Gow. And so, although MPs feel that issue of online hate and hostility needs to be tackled, and the Justice Secretary Dominic Raab suggested that they'd be looking at measures to stop people being anonymous online. Of course, what looks like the bigger issue in this case is the issue of extremism and how if Ṣẹ̀gbọ́n kan tó keeps using extremist. Ẹ̀yin tẹ́ wà ń lé ẹ̀mọ́ tó ń pè terrorist. Terrorist lẹ́ ń bá ṣeré báyìí. Let us secure our own border. Let us not allow another election based on that 1999 fraudulent constitution. Terrorists lẹ́ ń bá ṣeré. Taliban waited for 20 years. Do you understand what I mean? 20 years ni Taliban dúró dè. Wọ́n lé Amẹ́ríkà lọ. Wọ́n lé nísìnyí wọ́n tún bẹ̀ wọ́n pé kó wá fún wọn lówó. Ọmọ àlè ní terrorist. One books an appointment at a constituency surgery who's not on MI5's radar, how people in a constituency office can possibly flag up that issue using the sort of measures. Many of these measures are being used already. People are making appointments and they're checking the addresses and so on. But how these lone individuals can be flagged up. And did you hear the word lone individual? And now your Nigerian army, they were happy. Hey, 13,000 Boko Haram surrender. And that's it. 13,000. Àwọn ọmọkùnrin wa ẹ pẹ̀lẹ́. Àwọn ọkùnrin wa ní wọ́n máa dùn nísìn. 3,000 of them are women. Àwọn tó ń lọ́mú tó dáa tó bá wọnú Ìbàdàn bá. Mo jẹ́rìí àwọn ọkùnrin. Gbogbo ara máa lé kìkìkì ni wàá tún dẹ́pọ̀ bólẹ̀. Wàá mú ọmọ Fúlàní. Torí pé ó ti gbọ́ Yorùbá, ó ní mọ̀ pé ọmọ Fúlàní ni. Wàá kì mọ́lẹ̀ nínú hòtẹ́ẹ̀lì. Ìwọ náà tún bímọ ọmọ àlè fún àárín wa. Ó mà ṣe o. Terrorist lẹ́ ń bá ṣeré bẹ́yẹn. 3,000 nú wọn obìnrin ni. Tọ́mú gidi wà lára ẹ̀. Tó bá wọnú Kwara nísìn. Àwọn ọba wa gbọ́n tún gbé sínú yàrá. Mà ṣe o. Terrorist lẹ́ ń bá ṣeré. Taliban waited for 20 years. Wọ́n lé Amẹ́ríkà lọ ni. Àwọn tó wá jẹ́ ọkùnrin wọn. Ẹ̀mọ́ táwọn yẹn máa ṣe. Ó ti yé yín. Kì máa là gbogbo ẹ̀ mọ́lẹ̀. Police officers in the constituency surgery would help with that. Okay, for now, thank you. Tomorrow's take at 9 o'clock this morning, of course, still to come on the programme this hour, the new way to have your jab without the jab. Ní rí jù báyìí lọ. Mo rò pé ní Koiki wà lẹ́ẹ̀ ti pọ̀ jù. Ẹ jẹ́ ká ṣe nǹkan kan. Àwọn ilé mi rojú mi, but mi ní láti turn camera mi. Mo dẹ̀ fẹ́ kẹ́ rí bínú ilé mi ṣe rí. Mo fẹ́ kẹ́ rí. Ẹlòmíì nísìn. Àwọn fẹ́ mọ ẹ lè máa wo ìsàlẹ̀ náà. Fẹ́ tàn kámẹ́rà yẹn ni o. Kò tí tọ̀nà ni. Ẹ ṣe sùúrù.
No, ẹlòmíì gbogbo tó wà nù yàrá mi tó wà nù pálọ̀ mi ló fẹ́ wò, irọ́ ló pa. Ò ní rí wò. But mo fẹ́ tàn kámẹ́rà yẹn so that kàtà ìgbójú mi sínú broadcast yẹn láàárọ̀ ìdí ẹ̀. Kákọ́ fi kí wọ́n lọ máa prepare. Tí mo ṣe like fóònù mi yẹn, wàhálà ẹ̀ ti pọ̀ jù. Wàhálà máa wà dé báyìí. A dẹ̀ fi tán ẹ̀ kò tán. Okay, ó ti tán. Ẹ má worry. Èmi ni mo ṣe tí ẹ fi ní rí mi bẹ́ẹ̀ yẹn. Torí ẹlòmíì nísìn. Àtijọ́ ríra wa báyìí nísìn. Ẹ jẹ́ ká wọ́n ní Koiki wàhálà ẹ̀ ti pọ̀ jù. Bó ṣe máa rí nìyẹn. Ẹ ṣáà ṣe sùúrù sí bẹ́ẹ̀ yẹn o. Ẹ ṣe sùúrù bẹ́ẹ̀ yẹn. Ẹ máa wo bẹ́ẹ̀ yẹn. Mo fi tán ti YouTube náà ni. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ bí ẹ̀yin ṣe rí. Torí ẹlòmíì nísìn. Mo rántí pé program kan tá à ń ṣe níjọ́ òní. Ṣe lẹ́ni yẹn ń béèrè pé ó ní wallpaper mi. Ó ní wallpaper mi ti ṣe kinní kan. Mo ní ó ṣe jẹ́ wallpaper tinú ilé mi ló ń rí. Pẹ̀lú gbogbo ohun tí ó dà báyìí rẹ̀ nísìn. Sórí ìwọ tó ní ẹ̀rí ẹ̀ ń pa mí. Ó ní Koiki ní wàhálà. Ó mọ̀ tán pè terrorist. Ó mọ̀ tán pè terrorist. Máa ń like ń gbẹ̀pẹ̀ wọlé. Ẹ jẹ́ àgbà call ẹni sọ̀rọ̀. Kí ló ń pè ní terrorist? Ta ló lè sọ tán pè ní terrorist fún wa? +4475 940500979. Ẹ jẹ́ ká gba call wọlé. Mo ṣì ní bí some few minutes or few 11 ṣì ní Star Radio. Gbogbo last week àti ẹ̀rí Star Radio ṣe. Ara lè díẹ̀ ní last week. A dúpẹ́ fọ́lọ́run pé ara dẹ̀ ó ti mókun díẹ̀. Ó sì wà ń bẹ̀ bọ̀ kò dàbí ti +4475 940500979. Can terrorists forgive? 13,000 terrorists of Boko Haram was released. Or no, was said they surrender. Or now surrender. Ẹ lè pè direct, ẹ lè pè ní WhatsApp. 13,000. Do you understand what that means? Kapali Mama Romi, ẹ jẹ́ nǹkan rọra gbé báyìí. So that, you know, àwọn tó ń sọ pé terrorist. Ǹjẹ́ mo tó ń pè ní terrorist à? Ǹjẹ́ mo tó ń pè ní terrorist at all? Terrorist lè máa ń sọ̀rọ̀ yìí. Afghanistan, àwọn Taliban, they waited for 20 years. 20 good years ni wọ́n fi dúró. 20 years. Ojú ò kan wọn. Okay, jẹ́ ń tan náà yẹn lọ́dà pé ó look dark there. Kí náà ẹ̀kọ́ tàn díẹ̀ sí ni. Terrorist lẹ́yìn wá fi ń ṣeré. Ẹni ká keep Nigeria. The more you are keeping Nigeria, the more the terrorists will continue to breed. Ẹ jẹ́ ká gbọ́ àwọn tó ti ń pè wọlé. Ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ mà. Ta ló wà lórí ètò sà? Ẹ káàbọ̀ bàbá wa. Gbogbo àjọ ń ṣe ni sà. Ọlọ́run ọba gbàgbára dọ̀tun. Lágbára Ọlọ́run sà. Ẹ pẹ̀lẹ́. Yes sà. Mo rí máa fi ṣe gbogbo ìwé tí ẹ fi máa ń ṣe iṣẹ́ yìí. Ọlọ́run ọba kan ló lè sọ yín lẹ́sàn-án. Ká dúpẹ́ fọlọ́run. Kọ́tò ìkọ́ máa sọ ní pé ẹ ṣáàtúbọ̀ máa ṣe ọba kan tí Ọlọ́run rán yín. Okay. Torí Ọlọ́run ló rán yín gbogbo kan tẹ̀ ń ṣe kì í ṣe èèyàn. Ọlọ́run ọba nìkan ló lè sọ yín lẹ́sàn-án yìí. Àmín. Ṣé kí àwọn ará rẹ̀ tó wà nílé àwọn ti Nàìjíríà wọ́n ẹ̀ tí ì mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n mọ nǹkan tí wọ́n ń pè ní terrorist. Ṣé rí ìjọba Nàìjíríà ṣe bó ṣe bàjẹ́ everybody ló mọ̀ yẹn. But now terrorist wà á jáde. Terrorist wọ́n tún máa jáde gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà right now. Mo ní ojú everybody ṣẹ̀ wá fi ń gòkè. So kò ń sọ̀rọ̀ pé ìbínú pé ìlú ò dá mọ́kànlá tẹ̀ ń sọmọ́ nísìn. À ń sọ̀rọ̀ terrorist là ń sọ báyìí. Ìyẹn ti kọjá sẹ́yìn. Terrorist ti wá ajá tiẹ̀ sí. And the only solution tó wà fún ọ̀rọ̀ Nàìjíríà, only one solution tí èmi mọ̀ tó lè work ní Nàìjíríà náà. Ò ní pé láì jẹ́ pé wọ́n ṣọ̀ sí country yẹn náà. Ṣé ní protest náà ṣe lóyìnbó up and down? Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà. But the only solution tó lè
Àgbọ́yé sà. Kò possible. After that, yes, our will be good and law. People are fed that road. People are fed that road. Daddy mi, uncle mi, ẹjọ́ ọmọ 25 years tí ó pa MP yẹn ní last week, ó mà ní British passport. Terrorist mà ní bọ̀bọ́ yẹn. Kí ló lè kí tó ń gbẹ̀san kankan ni pé ẹ ní kú re ṣẹ́ àní mi terrorist lè mi àbí báwo. Ó lè má gbẹ̀san ẹni ìṣẹ́rí terrorist wọn ò ní change. Terrorist màmá jẹ́. Ṣẹlẹ̀ pé kí náà ti ṣẹlẹ̀ rí ní nǹkan bí abẹ́ni like 6-7 years ago. Irú kan báyìí ṣẹlẹ̀ ọ̀pá gbogbo traffic squad gbogbo bẹ̀rẹ̀ ló dà tó ń wa mọ́tò tó máa kọ̀ wá lọ́sí. Bẹ́ẹ̀ ni. Ìlú yìí every day làwọn náà ń ṣiṣẹ́. Ó yàtọ̀ sí country tiwa. So country tiwa wọ́n ti hijack ẹ̀ lọ́wọ́ country tiwa, so ìyẹn la ṣe ń sọ pé ká dá dúró. Okay. Ìṣe pé bóyá terrorist kan àbí kọ̀ọ̀kan ọ̀sẹ̀ ìwà kọ̀ọ̀kan àwọn terrorist yẹn ti wà àwọn ọmọ ló wọ break. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà yẹn ẹgbẹ́ ká tàbí àwọn gọ́ọ̀mẹ̀ntì ló ṣe. But ó wá ń ṣàbíyá wípé wọ́n wá ní APC ṣe kìíní kan bí kan ẹ̀ẹ́dẹ́rò. Eléyìí you don't have work. Iṣẹ́ tí mo ṣe ni mo léyìí ọ̀dẹ̀ nìyẹn. Ó wọ̀ pé mídíà níbi freelance níbí. Ìwọ ló níṣẹ́ tí wọ́n bá níṣẹ́ ni. Ò ní mọ̀ pé terrorist ti dé sàlẹ̀ ilé ẹ̀. Ó ní mò níṣẹ́ lọ́wọ́. Má ṣe o. Ẹni sùn rẹ̀ gbọ́ mi, ṣé o mọ̀ pé àwọn ará ilé ti lọ sí school? Ṣé àwọn ará ilé tiẹ̀ ti lọ sí school ṣá? Ṣé o pọnmi kànga lọ sókè ni àbí ìgbà tó yàgbẹ́ síta? O yàgbẹ́ sínú WC nínú ilé, but inú ta inú gbó lọ yàgbẹ́ sí. Níbo ló tọ̀ sí láàárọ̀ yìí? Bẹ́ẹ̀ni. Mo tẹ̀tí tu o máa ṣe farabalẹ̀ wo ni mo kàn oyún yẹn kàn gbé mi lọ lánàá máa farabalẹ̀ lọ wò. Ìyẹn bó ṣe bá ní ẹ fi ìṣòwò rẹ sílẹ̀ ẹ mọ̀ pé máa ń sọ gbogbo gbà táwọn kan máa ní ẹ kò ọ̀rọ̀ Yorùbá gbogbo ẹ máa rújú pọ̀ papọ̀ ni. Ẹ̀dí sọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹlòmíì ò mọ̀ tó ń pè self-employed ó mọ̀ pé tó wà self-employed bí ẹni tí ó ń fún government lówó tó ń yọ tax lára ẹ̀ àbó mọ̀ pé company mi ń san tax ní UK. Ìyá. Má ṣe o. Ṣé mọ̀ pé ọmọ ọ̀rẹ́ mi ẹ jẹ́ tó ra kọ sọ ọmọ ọ̀rẹ́ mi kan nílùú yìí ọmọ 15 years old ó ti ń ṣe business kí ló ń ṣe ó máa ra àwọn wares ara òun náà fowó díẹ̀ lé orí fóònù ẹ̀ ló ti ń ṣe business yẹn kò jáde lọ anywhere ju pé kó kàn lọ post nǹkan yẹn látọ̀ kò kúrò nílé ọmọ 15 years old ìwọ tó ń comment ẹ nísìn how old nìyẹn ìjọ oníṣẹ́ lọ́wọ́.
Because terrorists hijack ìlú mọ́ yín lọ́wọ́. Oda. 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 Okay. Oda sir. Ẹja tó fẹ́ lò ní láyé ẹ ṣé gan ni bàbá mi ẹ ṣé gan ni thank you very much. Ẹ̀yin tẹ́ bá ṣe ń darapọ̀ tẹ́ ń pa Koiki ló tún ṣẹlẹ̀ láàárọ̀ ọ̀rọ̀ terrorist là ń sọ̀rọ̀ lé lórí ẹ̀yin náà lè dá sí a ṣe ní tó máa fi débi 10:30 la kàn máa wá wine down kí n lè lọ prepare fún Star Radio self-employed ló ń pè ó lè má yẹ ni sórí 20 years iṣẹ́ tí mo ṣe nílùú fún 20 years tax ẹ̀ tí mo san yẹn ó hang sí ibi tó hang sí sórí tó bá wá ṣiṣẹ́ mọ̀ sí tax tó bá ń san yẹn sóríjọ́ ti bá ti pé pension age mi láti 60 ọmọ máa sanwó fún mi ǹjẹ́ wọ́n sanwó fún dádì ẹ̀ àti mọ́mí ẹ̀ tó ń wò mí ìjọ sanwó fún wọn láti ọjọ́ tó ti ń ṣiṣẹ́ Nàìjíríà ẹ ló ẹ bá mi dá sí ẹ̀gbọ́n mi Gbénga ẹ káàbọ̀. lágbára Ọlọ́run gbogbo wa náà ni ó rẹ̀ wọ́n rí mi last week wọ́n ní bí wọ́n ti mọ́hún ẹ̀ lọ mo ní Koiki ni ó padà dé tán níbo. Enlightenment ni bẹ́ẹ̀ ni kò yé àwọn èèyàn ṣẹ́rẹ́ tó ń sọ̀rọ̀ ẹ̀ náà ká má bu ká má ṣépè fún ní blọ́ọ̀kì kò yé ẹni ẹ̀gbọ́n mi Gbénga ẹ bá mi ṣàlàyé fún wọn kí ló ń pè ní terrorist kíkọ gbẹnu mi dákẹ́ kí ló ń pè ní terrorist kì í jẹ́ terrorist lè forgive ṣáájẹ́ dákẹ́ yẹn lẹ́lẹ́ tó ẹ sọ̀rọ̀. ṣẹ́rí nínú dictionary àwọn terrorist forgiveness gan ẹ̀ wípé o tún dárí jiyàn àti terrorist ẹ̀ṣẹ̀ ni terrorist jẹ́ èèyàn tó jẹ́ pé òun gan ó rẹ́dì láti kú láti gba ẹ̀mí àwọn èèyàn. ṣé pé ó rẹ́dì láti kú pé òun ò kọ ikú but mission tó fẹ́ lọ carry out yẹn òun rẹ́dì láti carry out mission yẹn kóun dẹ̀ kò kọ ikú because àwọn terrorist gan wọ́n máa ń so bọ́ǹbù mọ́ ara ni. àwọn tó wá ẹ má bínú àwọn tó surrender ní last week wọ́n ní 13,000 ti surrender wọ́n náà ti surrender ẹ bá mi kò yé mi ni wọ́n ní 13,000 terror Boko Haram pé Boko Haram ní terrorist ìyẹn mo ṣe ń bi pé kí ló ń pè ní terrorist náà tẹ́tí wá ṣàlàyé ẹ̀yẹn gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà sọ fún wa ní last week pé àwọn 13,000 wọ́n náà wọ́n ṣe mọ́ àwọn ṣe terrorism mọ́. ṣẹ́rí màá sẹ́ni fídíò kan sí fídíò yẹn náà mo wò lórí channel news ni mo wo fídíò yẹn lórí channel news nípa ẹnìkan sọ̀rọ̀ nípa Gumi yìí ìgbà tí mo sẹ́ni fídíò yẹn gan sínú àwọn platform ẹni yẹn gan wọ́n pé what nípa irú fídíò báyìí wà ní wọn spread ẹ̀ káàkiri Nàìjíríà. àfún yín nọ́mbà yẹn kù díẹ̀ back end team ẹ bá mi fi nọ́mbà yẹn sórí kíní kẹ bá wa pin ẹjọ́ àwọn tó fi pè à ń gbọ́ yín ẹ̀gbọ́n mi Gbénga. ìwé ìbọn ṣe kí máyẹn ṣe describe Gumi pé this Gumi yìí ó lọ kàwé ní Saudi Arabia. ṣé kò ń ṣe the conflict jihad àbí ọ̀nà that video lẹ́sọ̀ yìí. gbogbo kìíní ẹ̀ náà yín. ẹ bá mi send ẹ̀ ká lè lò lórí ètò ẹ bá mi send ẹ̀ á lè lò dáadáa a máa respect ẹ̀. à ń gbọ́ yín sà. Ipe Gumi fúnra rẹ̀ ó mú constitution Nàìjíríà ó dùnú ni ó ju constitution Nàìjíríà ló pé kí lélẹ́yìí ike báwo ni wọ́n ṣe máa wà pẹ̀lú àwọn infidel mọ̀ pé gbogbo 1999 constitution bọ́jẹ́ lọ fi sharia law síbẹ̀ wọ́n ná ambition. ṣèbí sharia law òun ni àwọn Afghanistan fẹ́ establish America ń bá wọn fa wàhálà lé lórí pé you cannot establish sharia law. Wow, kò yé mi. Sharia law ti wà Nàìjíríà láti 1999. So our people here tó ní Sharia law ti wà Nàìjíríà sí they need to accommodate their terrorist brother if ẹ máa wulẹ̀ worry àwa ti ní Sharia already in Africa. So the question then my brother ìbéèrè tí mo wá bí nísìn ni pé can the terrorists that are giving themselves back to the government, back to the society, living among Nigerians, can they really coerce back within the system? That is impossible. Ferry, ní
Afghanistan yìí tó ti ṣẹlẹ̀ yìí mi ò bóyá ẹ follow àwọn news ẹ tún ṣe ń padà sẹ́yìn mò ń follow ẹ. tí Amẹ́ríkà mú tí wọ́n tì mọ́lé pé terrorist ni wọ́n ti release gbogbo wọn wọ́n ti release gbogbo wọn. àwọn náà lọ tún padà gbébọn sí àwọn lọ tún gbébọn tó lé Amẹ́ríkà lànàbó l'Afghanistan. After 20 years Amẹ́ríkà fi gbogbo weapon nílẹ̀ fowó sílẹ̀ wọ́n sá lọ ni wọ́n sá lọ fún wọn ni. wọ́n kó gbogbo amúrì wọn filẹ̀ wọ́n sá lọ. wọ́n tún pa Amẹ́ríkà ní sí pé kó wá fáwọn ní humanity saviour wọ́n máa ṣe meeting ní Moscow tó bá tẹ̀ ti ṣe meeting yẹn. Do you understand what that means? ṣẹ́rí nǹkan tí ẹ̀yà ṣẹ́rí fọ́nẹ́sì ṣẹ́rí nǹkan tí last call àṣọ lẹ́kùn yẹn is just the honest truth. ṣẹ́rí ọ̀rọ̀ Nàìjíríà ń sìn ó tẹ̀ ti kọjá pé economy ò ga. Okay. Problem tí Nàìjíríà ń face báyìí is terrorism problem. Terrorism problem. Òun ni problem Nàìjíríà báyìí. Ṣẹ́dẹ̀ rí nǹkan tó dẹ̀ yá àwọn èèyàn ní Nàìjíríà ni pé when you want to conquer people kò dìgbà tẹ́ bá lọ gbé ìbọn. So many ṣẹ́rí ẹ tó bá lọ gbé ìbọn tó ń jà wọ́n nísìn. Ayé social media la wà. Tó ń ná kí wọ́n bàjẹ́ bẹ́ẹ̀ ni. Ọ̀sínbàjò jẹ́ ká rí òun níjọ́ Friday 2 weeks ago ó ń sá káàkiri ni nígbà tó sọ fún pé Koiki wà níta pẹ̀lú àwọn èèyàn ẹ̀ back exit ló gbé àjáde ló sá lọ. gbogbo ẹ̀ lọ́kàn láwo ṣẹ́rí wọ́n strategy kan tí wọ́n fi ń kọ́ńkà ìlú ìsìn wọ́n ń pè ní weapon of mass migration. Okay. Weapon of mass migration tẹ́ pé òun lè rí danger yẹn làwọn United Kingdom nígbà tí wọ́n ráwọn EU wọ́n ṣe ń flooding wọlé tán flooding. Okay pé báwo làwọn ṣe máa control gbogbo àwọn ilé tó ń wọlé yìí. wọ́n lọ ti bọ́dà wọn bá pé no nísìnyí we need to shut our border ẹ wo lẹ Yorùbá sì wọ́n á kàn lòdì Fúlàní fúnnu. ìyẹn la ṣe máa ń ráwọn fídíò yẹn wọ́n tún dé o because kò sẹ́ni kankan tó ń control border yẹn. Nobody don't control border. ẹ bá mi torí mo mọ̀ pé ẹni tó ní mọ̀ dáadáa nìyí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n wà confused ẹjọ́ torí Ọlọ́run bàbá mi ẹ jẹ́ sáré bí lélẹ̀. Okay now àwọn èèyàn wọ́n wà confused. Okay ìyẹn lọ ṣe ń release wọn bọ́ta sí díẹ̀ pé ká lè máa rí wọn. Ìtí mo fi bèrè ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa wọ́n wà confused tá a bá sọ pé a máa break ẹlòmíì wá ń wò ó pé ilé tóun ní Kwara ní Kogi ní Ọ̀yọ́ tá a bá break níbo lòun máa gbé lọ ẹ bá mi ṣàlàyé àárín yẹn fún wọn. ṣẹ́rí tí a bá break a mọ̀ pé Kogi ilẹ̀ Yorùbá. ẹ bá mi sọ ní Yorùbá ẹ pé break yẹn náà mi lo òyìnbó yẹn tá a bá pín mo fẹ́ kẹ́ bá mi sọ torí mo fẹ́ kọ́ get àárín yẹn. tá a bá pín ní Nàìjíríà ara ilẹ̀ Yorùbá ni Kogi wà ṣẹ́rí Ọlọ́run ti kọ́kọ́ dá wa ní Yorùbá náà ká tẹ̀ tó máa jẹ́ Nàìjíríà ọ̀ ká tó máa ṣe ẹ̀sìn ká tó sọ pé a fẹ́ jẹ́ Christian àbí Muslim láti ń jẹ́ Yorùbá. Tábàdẹ̀ pín kò sọ pé kẹ́nìkan gbé ilé ẹ̀ kúrò ní anywhere nǹkan tá à ń sọ ni pé òfin máa wà ẹ wo pé lọ́kọ́ ń fún àwọn Fúlàní wọlé sí a máa ní immigration border control títí wa a máa ní visa control ẹ tó bá kó wá sínú ilẹ̀ Yorùbá la máa fún ní visa fi kó wọlé. Ẹ wo àwọn ọmọ wa ń sìn tá à ń pè ní warriors sára ń kọ́ wọn ṣé àwọn yẹn lè máa kó sínú immigration system ilẹ̀ Yorùbá sì pé ẹ fẹ́ kíkọ́ lọ máa control border. Pẹ̀lú latest technology tó lè monitor yàn kákan máa sọ pé wọ́n ti wà níbẹ̀ yẹn ẹ tètè move rọ́bẹ̀. Exactly. Àìmọye drones ọmọ máa fly. Satellite àwa la máa ní satellite tiwa tá a máa lè view gbogbo tó ń lọ. Gbogbo epo tí Saudi Arabia ní wọ́n mọ ibi tó ti ń ṣàn tó ń jáde on satellite mo ti rí fídíò yẹn rí ni kò ń ṣe pọ́ sọ fún mi mo rí ní. Ṣẹ́rí ẹgbọ́n kan ní pé Nàìjíríà wọn ní satellite mọ̀ ipò ìjọba àwọn àtijọ́ tó ń lọ satellite Nàìjíríà ti stop láti máa ṣiṣẹ́. Àwọn pípì wọn ní plan wọ́n mọ̀ nǹkan tó ń ṣe náà fẹ́ kí gbogbo ayé rí nǹkan tó ń ṣe ni. Wọ́n systematically kún ká wa díẹ̀ ẹ mọ̀ ẹ mú systematically divide náírà tí Buhari fún ń dá owó sí. Ara population tó ń kó wọlé weapon of mass migration yẹn. AD yìí náà is one of them. Ẹja tó fẹ́ lómi láyé. Terrorist ò kọ́ kú òbí kan wọ́n ṣe tán ẹ wo àwọn ọmọ Nàìjíríà kan ẹ rántí àwọn ọmọ Nàìjíríà kan gbà yẹn náà. Tó fi bí. Tọ́lọ pa sójà kan ní Woolwich. Mo rántí kí lorúkọ wọn náà John àbí kí lọ́tẹ̀ ń jẹ́ mo rántí. Dúró sílẹ̀ báyìí tó wá wú kà. Because
ẹja tún fẹ́ lómi láàyè ẹ ṣé gan ni ọlọ́run àjẹ́ káwọn èèyàn wá gbọ́ màmá retí ẹ ṣé gan ni èèyàn kan béèrè lẹ́ẹ̀kan lóòtítọ́ ti bàbá wa ti Sunday Igboho àdákẹ́ lórí ẹ̀ iṣẹ́ ń lọ ribiribi bẹ́ẹ̀ ni iṣẹ́ sì ń lọ lórí tàwọn ti Lady K àti Ọládélé so that they can regain their freedom ẹ rí i pé kò sígbà tí ẹ jẹ́ ká kọ́kọ́ bá bàbá wa sọ̀rọ̀ ẹ gbóhùn sókè ká gbọ́ tí terrorist là ń sọ̀rọ̀ ẹ̀ láàárọ̀ yìí. ẹ káàbọ̀ sà. àwa ni ẹ sà ẹ ti wà lórí kò ní gbé ọ̀dàlẹ̀ ẹ ti wà lórí ètò à ń gbọ́ yín sà. ẹ ṣeun gan sẹ́rí àwọn terrorist nǹkan tó wà fún mi pé láti destroy they are not to tí gbọ́dọ̀ pé bí àwọn fẹ́ tù mí ṣe láti destroy ìrìn position ìwọ̀n wà pé they are ready to give millions of property millions of information millions of life nǹkan tí terrorist wà fún nìyẹn kò sí ojú àánú lójú wọn ready to do and undo. àwọn tó ń ṣàwọn àyè ìsìn ọmọ kan tó ń bọ̀ fún wọn. On the ìdí láì àwọn terrorist on the way tó ṣe máa fọ́ọ̀tì gbogbo wọn dànù. Now àwọn British ń sìn àwọn ọgbọ́n ní international terrorists in the world. Nítorí kí ni àwọn ọgbọ́n lọ́kọ́ wá terrorize wa from the beginning jẹ́jẹ́ wa la wà ní Africa. Tó tó wá colonize wa tó tó wá lọ ṣe meeting ní 1882 ní Berlin. Ní Germany tó tó wá ṣe kí ni tó tó wá pín gbogbo Africa yamayama. Àti gbà ẹ́ ní àwọn European tó ti terrorize Africa. So ẹni Somalia ọkùnrin Somalia tẹ́sán pé ó pa ẹni. Bẹ́ẹ̀ni. Ṣèbí àwọn British wọ́n colonize wọn. Wọ́n ti slavery forever. Àsìkò ẹ̀sọ́ British náà tó ń bọ̀ nísìn. Kékeré sì lélẹ̀ fún nǹkan tó ń bọ̀ fún British ó máa le jù báyìí náà. ọmọ ẹ máa ní ó ní British passport máa lè lòmíì máa ń wá tó fi kúrò Nàìjíríà tó ti padà lọ́lé. Bẹ́ẹ̀ni àwọn ọ̀nà tó wá in multitude. So inú ọ̀nà tí mo fẹ́ fàyọ́ bẹ́ẹ̀ ni pé ṣé tó ní British passport tí tẹ́lómi wá báyìí nísìn ó wá jẹ́ terrorist tó lọ pààyàn ọ̀tẹ̀ ẹ̀pá báyìí nísìn ó máa tún máa fún lómi máa fún lóúnjẹ á kàn máa béèrè lọ́wọ́ ẹ̀ náà ó wà custody báyìí. Bẹ́ẹ̀ni ṣé o rí nǹkan tẹ́lẹ̀ yẹn ṣe ó darí padà fún British ló nítorí wọ́n ní pé history lè gbàgbé history ṣé o mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ sí wa ń sìn a máa gbé sí àrọmọdọ́mọ wa. Ẹ má gbàgbé pọ́ǹtì nìyẹn nǹkan tí British ṣe fún wa lẹ́nu a máa gbé sí àrọmọdọ́mọ wa so àrọmọdọ́mọ wa àwọn ọmọ máa take action gbogbo British ò tẹ̀lé ẹ̀fẹ́ ṣùgbọ́n pé nǹkan tí British ṣe fún àwọn African fún àwọn Somalian àwọn bàbá wọn tó bí ẹni yìí tó lọ sáàpù wọ̀nyí ó ti gbé sáré wípé ìwé tó ṣe ìsìnkú wa ìwé tó ṣe ṣe gbára ìwé tí British ṣàwùkú wa àwọn ọmọdéwọ́n sì gbàgbé ìtàn yẹn kí ní ẹ̀jẹ̀ yẹn ló sì wà lára wọn láti lè pé iṣẹ́ eléyìí ṣe kéré nǹkan tí British may experience ó máa pọ̀ nítorí kí ni àwọn ọlọ́jà terrorist lẹ̀ ní world. Àjọ ni ẹjọ́ máa pè wọ́n ní àwọn gbogbo ọlọ́jà terrorist lẹ̀ in the world. Àwọn gbogbo ní number 4 story tó tó kọ Iraq tó tó kọ Afghanistan tó tó kọ àwọn tó kù àwọn gbogbo ní international terrorist. Nítorí kí ni wọ́n ti terrorize ilẹ̀ wa wọ́n ti terrorize èdè wa wọ́n ti terrorize àṣà wa wọ́n ti terrorize wa. Ṣé nísìnyí anything tó wá ṣẹlẹ̀ sí wọn tó ṣe kí ni tó fara mọ́ come back to Nigeria. Tí Nàìjíríà ṣe wà yẹn sọ́ọ́rí gbogbo fẹ́ràn gbogbo ọmọ kóòtù òjìrì àti àwọn Ìgbò àti àwọn Yorùbá. Ẹjọ́ lọ gbára di o. Kùránì ò lè ṣe o. Báíbù ò lè ṣe o. Ìṣẹ̀ṣe là gbá o. Nítorí kí ni ètò bọ̀ whether we like it or not. Kì ní ìlú nítorí kí ni àwọn terrorist yìí we are coming in multitude. Ẹ má gbà ọba díà o. Nítorí
from one ruler to another. They will be killing the kindness. Àwọn èèyàn tó bí only help wa tí wàhálà wa dé only help wa àwọn èèyàn náà máa kọ́kọ́ finish náà. Mo ní pọ́ǹtì gidi lára Ọ̀bádíà. Maybe they will be killing the prominent people. So from there, wọ́n bá yẹ tààrà wọn tààrà gbogbo. Torí àsìkò ni bàbá mi ẹ ṣé gan ni. Èmi believe pé gbogbo ìgbàgbọ́ náà ló máa ṣe. Lótìtọ́ olúkálùkù ní opinion tiẹ̀. Bọ̀ pé ká sọ pé ẹ̀sìn kan lè ṣe yẹn irọ́ ni. Tá bá ti fi ọkàn wa sí ibi tá à ń lọ. Èntèmi ọkàn ní dúró ni pé ká náà ń gbàdúrà ká má fi action sí ìyẹn lèmi ò ní gbà. Bọ̀ pé mùsùlùmí kristẹni oníṣẹ̀ṣe mẹ́tẹ̀ẹ̀ta náà ni. But action wa ló máa jẹ́ kí adébi tá à ń lọ. Ẹgbọ́n sókè láti South Africa ẹ̀gbọ́n mi. Nǹkan tó ṣẹ́rí nǹkan tó ń pè ní tẹ́rọ́rìsì ó ti ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ṣùgbọ́n àwọn èèyàn wa wọn ò tí ì fúnra sí dáadáa. Tẹ́rọ́rìsì ni wọ́n ń pe àwọn afi-ipá gba àwọn afipá pa àṣẹ lórí àwọn èèyàn. Ṣé understand? Àwọn afipá gba ilẹ̀ lọ́wọ́ àwọn èèyàn. Ilẹ̀ onílẹ̀. Ṣé understand? So example ni nǹkan tó ti ń ṣẹlẹ̀ ní Nàìjíríà báyìí. Ṣé rí gbogbo position ní Nàìjíríà pátápátá? Àwọn wo ló wà níbẹ̀? Àwọn Fúlàní. Gbogbo embassy wa all over the world àwọn wo ló wà níbẹ̀? Àwọn Fúlàní. So díẹ̀ báyìí náà ló ń bẹ̀rẹ̀. So wọ́n yọ jìgá lẹ́sẹ̀ wa lẹ́yẹ kọ̀ọ̀kan wọ́n yọ díẹ̀. But àwọn Yorùbá politician bá wọn tayọ wọ́n náà wọ́n ní Tinubu wọ́n ní game player ní Tinubu ó mọ game yẹn gbá gan. Kó máa play lọ kó máa play inú parun ló play lọ òye ni òye wọn. So àwọn terrorists yẹn nǹkan tó wá ń ṣe ni wípé wọ́n máa wá olórí ọ̀dọ́ àwọn olórí bóyá bí àwọn ọba bóyá bí àwọn gómìnà bí àwọn politician. Bí Amosun wọn Amosun bá wọn tákù nísìnyí ó ti ń bá wọn tákù báyìí ó wà sínétò olórí gọgọrọ ó wà sínétò ó tún bá wọn tákù wọn ló bá wọn tákù lọ́ṣun àti Adeleke oníkùn bẹ̀m̀bẹ̀ ìyẹn rò pé àwọn èèyàn máa rẹ́rìn tó bá ń jó terrorist ń wọlé bọ̀ báyìí ní Ọ̀ṣun state ẹ̀ mọ̀. Àwọn bí Gbàjàmí àwọn bí. Má dárúkọ Gbàjàmí yẹn torí gbogbo ilé gogoro yẹn mo ti sọ tó bá yàgbẹ́ lókè ẹ má bínú ẹ̀ tẹ́ bá ń jẹun tó bá yàgbẹ́ lókè tó bá flush ẹ tó wà ní last floor ó máa lọ bá. Wọ́n máa wá kúrò àwọn yẹn tira. Wọ́n máa ra ọkọ̀ ńláńlá fún wọn. Ó kì bí ẹ̀yẹn ló ṣe ń jà ìyẹn ni Gbàjàbíàmí ṣe ń jà pé kóun náà ṣàjẹ House of Rep kóun náà lè wà nínú ọkọ̀ dẹmudẹmu kó máa bá Buhari sọ̀rọ̀ dead or alive. Ọmọ máa fún wọn lówó tó owó. Àwọn lẹ́nu mọ́ sódà kí wọ́n bá sọ tọ̀rọ̀ fáwọn èèyàn wọn. Tí wọ́n rí wọ́n bá sọ fáwọn èèyàn wọn nǹkan tó ń ṣẹlẹ̀ kí wọ́n bá sọ fáwọn èèyàn kó lè máa dé. Bọ̀ àwa tá a bá ń sọ fáwọn èèyàn wa ń kọ́wọ́ ọ̀gbọ́ àwa tá à ń sọ̀rọ̀ lójoojúmọ́ àwọn èèyàn wa ọ̀gbọ́ wọ́n ní terrorist sí láàrin wa. Etí wọn ló sì di ojú wọn ló sì fọ́ nígbà tójú wọn bá máa là á ti léètì fún wọn ọlọ́mọ yẹ kó léètì fún wọn nígbà tí wọn bá máa ṣí ọlọ́mọ yẹ kó léètì fún wọn. Because lọ́wọ́lọ́wọ́ báyìí sìn ní Nàìjíríà terrorist ló dominate Nàìjíríà nínú army terrorist ló lead army Nàìjíríà. DSS terrorist ló lead wọn. Wọ́n nílẹ̀ Ìgbò nìkan ló ti ń pààyàn wọ́n ní Koiki má máa sọ̀rọ̀ Biafra àwọn àti Biafra wọ́n nílẹ̀ Ìgbò nìkan ló ti ń pààyàn bọ̀ nígbà tó gbọ́ táwọn bẹ̀rẹ̀ sí gbọ́ fídíò àwọn èèyàn bẹ̀rẹ̀ sí pè mí Koiki ọmọ àná ti wọ bàrà kí ni kí n ṣe sí. Oyè ò tí yé wọn náà ni oyè ò tí yé wọn ni nígbà tí èèyàn bá wà ní abúlé tó bá dá oko tí Fúlàní bá kó ẹran wá sórí ẹ̀. Tó bá lọ bá Fúlàní pé àbá ló wáyé tó ṣe ń jẹ ẹran wá. Oge lọ́wọ́ ni. Àwa yọ ìbọn àwọn pa wọn. Tó bá mú Fúlàní lọ sọ́dọ̀ ọlọ́pàá wá rí bísí Fúlàní ẹ̀ ṣe terrorist government rẹ̀. Bàbá ẹ̀gbọ́n yẹn dẹ̀ ń sọ gbogbo nǹkan báyìí inú màmá bí àwọn tó wà nílé náà ṣe sọ̀rọ̀ báyìí kò jẹ́ kẹ́ bá sọ̀rọ̀ báyìí ẹ̀gbọ́n yìí náà terrorist lẹ fi ń ṣeré báyìí. Nígbà tí yóò bá dìde máa wọ́n sọ pé àwọn ṣe rálì káàkiri nígbà tó wá di rálì tèkó àwọn tẹ́rọ́rìsì ẹ̀gbọ́n mi alẹ́ ẹ̀dá ẹ tún padà sí Sanwó-Olú lẹ̀ ń bá sọ̀rọ̀ yẹn o ẹ̀gbọ́n mi Sanwó-Olú mò ń dúró díẹ̀ ní London o tó bá bí ẹ̀dá ìwọ máa bọ̀ London kò ní o fẹ́ wá ṣe summit o fẹ́ wá ṣe conference Koiki ń dúró díẹ̀ sórí kékeré ni mo ṣe fún
kékeré ni mo ṣe fún vice president ìtì máa ṣe fún wọn tó bá dé bí báyìí wàá máa tọ̀ sára ni àfi kí n má mọ̀ bí tó dé sí àti ibi tẹ́tí fẹ́ ṣe event ẹni Nàìjíríà tó bá gbé wá sílùú ìmáàlì ẹ mú ẹ máa sọ̀rọ̀ lọ ó pa Jùmọ̀kẹ́ Oyèlékè fún wa ó pa ọmọ lọ́mọ ìwọ náà máa bọ̀ London mò ń gbọ́ yín. bí àwọn agbèrò kí wọ́n dárúkọ wọn gbogbo ẹ̀ ló mọ orúkọ wọn àwọn agbèrò tó wà. ìwọ ni ẹ má dárúkọ ṣé MC Olúọmọ tọmọ ẹ wà lamẹ́ríkà ni àbí Kókó Zaria tó lòtẹ́ẹ̀lì ni èwo nù wọn. àti ókè jẹ́ kí n máa dárúkọ wọn. Kókó Zaria. wọ́n ní bàbá kan náà wà ní Mushin oníkùnbẹ̀ǹbẹ̀mù. àti àwọn olórí ọ̀dọ́ tó wà nílẹ̀ Yorùbá tó jẹ́ pé Èkó náà fi ṣe lé àwọn Gani Adams OPC má dárúkọ o. Ipe ẹ má jẹ́ kó gbéradì wá sí Èkó tó fi lè gbéradì wá sí Èkó àṣírí wa máa tú o. So àwọn yẹn ló wá dúró tó wá jà. wọ́n ní Dangote ló donate gbogbo kinní tó fi ń ṣomi gbóná yẹn ẹni sùúrù ẹ̀gbọ́n mi ṣe rí gbogbo omi gbóná tó ń dà sí ilá lómi ṣe ra Dangote product ẹ ra terrorist product ẹ ra cornflakes ẹ ra Nasco ẹ ra Nesco ẹ mọ̀ pé terrorist product lè ra. bàbá kan tẹ̀ máa ń bá mi jà bí bàbá yẹn bá pè láti Amẹ́ríkà wọ́n náwó sìmẹ́ǹtì tí wọ́n mọ ní Dangote ní terrorist ni ìyá ti jẹ yín kú ìyá ti jẹ ọmọ Yorùbá. ẹkọ́nọ́mì Nàìjíríà ta ló ń dìtà mí ẹ̀ ṣé kìí ṣe Dangote ni ṣé kìí ṣe Fúlàní ni. ẹ ń gba owó báǹkì ni ó náà ń ya lọ́wọ́ CBN ó fi ń kọ́ petrol station ẹ̀. ṣé Dangote nìkan ló wà Nàìjíríà ṣé UBA àmínà U. ẹ mọ̀ pé bàbá tiwọn ń ṣe Dangote ẹ̀gbọ́n wo ẹjẹ́ lọ sí Libya ẹjẹ́ lọ Libya ìtẹ̀sán tó láti South Africa ẹ má ṣe mí léṣe ẹ̀yẹ ara Libya pé padà ẹjẹ́ lọ Libya la fi bá sọ̀rọ̀ tó bá wọlé ará Libya ẹ bá wa sọ̀rọ̀ ará South Africa yẹn ọ̀dà ẹ bó ṣe ń yọnu sí wa àwọn ọmọ Yorùbá ẹ bá mi sọ̀rọ̀ ẹ mò ń gbọ́. ṣe rí ẹ̀gbọ́n Koiki mo follow program yìí mo dẹ̀ so mo rí pé ẹ sọ̀rọ̀ nípa terrorist. òun náà ni. ṣe rí ó dà pé point of view tèmi lórí ọ̀rọ̀ terrorist ẹ̀ sọ ó dà pé ó máa yàtọ̀ díẹ̀. ẹ ṣì wò ká gbọ́. ṣe rí ẹ̀gbọ́n Koiki ẹ má jà tọ́ra wa tá a bá sọ̀rọ̀ nípa terrorist mi ò sọ̀rọ̀ generally ní Nàìjíríà ní ó generally pọ̀ mo sọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá tá a bá sọ̀rọ̀ nípa terrorist ẹ̀gbọ́n Koiki ṣe rí àwọn first terrorist tá a ní nílẹ̀ Yorùbá tó wà nílẹ̀ Yorùbá àwọn tó jẹ́ terrorist ilẹ̀ Yorùbá gan. ẹ tètè sọ ẹ bẹ ṣe ń tètè sọ̀rọ̀ náà ẹ kàn dẹ́rù bàyàn ẹ sọ à ń gbọ́. òun làwọn Yorùbá politician àwọn ọba àwọn terrorist ẹgbẹ́ kankan tá a kọ́ nílẹ̀ Yorùbá nìyẹn. ìwọ bàbá yìí tó bí tẹ́ ọmọ níbi àtúgbọ́dọ̀ gbà ó yá mò ń gbọ́ ó yá. ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ní pé lórí ọ̀rọ̀ kan tí mo sọ. tẹ bá lọ wo gbogbo history nǹkan tó ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá látòrí àwọn Abíọ́lá ni látòrí àwọn. gbogbo wọn bẹ́ẹ̀ lọ gbogbo wọn bẹ́ẹ̀ lọ. God bless you ẹ̀gbọ́n mi. títí tó fi wá dórí bàbá wa Sunday Igboho tí mo tàbí sọ̀rọ̀ lórí ẹ̀ lónìí yìí. kò sí kankan nínú wọn táwọn Fúlàní pàdánù láwọn tó ti pàṣẹ ní kí wọ́n fẹ́ jà fún ilẹ̀ Yorùbá táwọn Fúlàní pàdánù tí àwọn Yorùbá àwọn ọba ilẹ̀ Yorùbá àtàwọn pólítíṣàn Yorùbá tí wọ́n mọ̀ sí. no so n tẹ́ sọ ní sí pé bàbá wa tó mú sí Benin Republic yẹn àwọn Yorùbá politician àtàwọn ọba mọ̀ ń pẹ̀. wà ó fi ọlọ́ọ̀bá gbógi sí bẹ́ẹ̀ fún yín. èyàn ará Libya yóò daṣá. ṣe rí Bíbélì sọ wípé ikú yóò bá pa ni yóò lè pa ni. Bíbélì náà ló dẹ̀ sọ pé típìlẹ̀ bá ti bàjẹ́ kò sí nǹkan tó lóògùn ibẹ̀ ṣe rí àwọn foundation ẹ má gbàgbé pé foundation lẹ Yorùbá òun làwọn kábíyèsí o. foundation lẹ Yorùbá èyí tó tẹ̀lé Yorùbá tó the root of Yorùbá land àwọn kábíyèsí ni o. ẹ bọ̀ ọ́n náà lẹ́ ń pè ní terrorist báyìí nísìnyí. bẹ́ẹ̀ ni ẹ tún ní bẹ́ẹ̀ ni. ìdí mo fi pè wọ́n bẹ́ẹ̀ ni wípé ẹ má jẹ ṣe rí mo fẹ́ kẹ understand ọkọ ẹ̀gbọ́n. à ń gbọ́ àjọ ń gbọ́ àtàwọn tó jọ ń gbọ́ wa. ṣe rí nípa ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ẹ má bínú pé mo fẹ́ lu èdè yìí. àwọn àgbàlagbà ló máa ń pa òwe kan wọ́n ní ilé tó bá ń tòrò ọmọ àlebẹ̀ ni ò tí ì dàgbà. ṣe rí ẹ̀yin ẹ̀wò ṣe mọ̀ wípé àwọn ọba ilẹ̀ Yorùbá ní ìsìn àwọn ọba ilẹ̀ Yorùbá ní ìsìn
ẹ̀mí jẹ́ set up fún studio báyìí ó yá mo ń gbọ́ yín kí n máa set up lọ díẹ̀díẹ̀. ṣe rí ẹrù àwọn ọba ilẹ̀ Yorùbá ní ìsinyìí ẹ má gbàgbé pé ìṣe máa dé tó wà lórí wọn ṣe gbàgbọ́ pé nínú ìtàn inú history ilẹ̀ Yorùbá àwọn ọba kan ti wà tó jẹ́ pé nígbà tí ogun fẹ́ kó lẹ̀ Yorùbá lẹ́rú àwọn ọba kan ti wà ní ọba ilẹ̀ Yorùbá tó jẹ́ pé ìṣe máa dé táwọn ọba lọ fi lọ kó lásọ̀rọ̀ kì ní ìsìn l'Ábùjá ní ìsìn. wọ́n gbà nígbà ń pè wá Abíọ́lá náà àwọn ọba yẹn wọ́n náà gbowó. bẹ́ẹ̀ni ìṣe máa dé yẹn ẹsẹ̀ ìgbàgbọ́ pé àwọn ọba kan ti gbá dé yẹn kalẹ̀ tó ti lọ fi ẹ̀mí ara wọn sílẹ̀ lójú ogun pé wọ́n gbọ́dọ̀ kó Yorùbá lẹ́rú. ó wà nínú ìtàn ilẹ̀ Yorùbá o ó wà lára ẹ̀sùn ilẹ̀ Yorùbá ṣe pé ọba ìlú mi dídì ó ní bí ìgbé ajé orí ẹ̀ kalẹ̀ tó lọ bẹ́ẹ̀sì ogun ni pé àníṣe ẹ̀ lẹ́kọ̀ọ́ ìran mi lẹ́rúṣẹ̀. àwọn ọba tìsín ọmọ àfẹ́ ṣe yẹn àwọn ọba tàkasúfẹ́ wọn máa ń ṣe fàájì káàkiri ni. ìṣe máa dé yẹn òun làwọn ọba àṣẹ lọ ń dé tó fi lọ gba ìbà ní Àbújá. ìyẹn adé táwọn kan fi lọ ń jà nígbà yẹn fún wa. bẹ́ẹ̀ni ṣe rí pọ́ìntì ẹlẹ́ẹ̀kejì ní pé ìgbọ̀kọ́ ìkì lábìnú ṣe rí lórí ọ̀rọ̀ àwọn mo ṣe ń tẹnu mọ́ mo ṣe ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àwọn ọba àníṣẹ́. bẹ́ẹ̀ni. ṣe rí bẹ́ẹ̀ ṣe rí wọn yẹn pé tẹ bá ń gbọ́ pé àwọn ọba ń gba kọ́ńtrátì l'Ábùjá wọ́n ń gba kọ́ńtrátì lọ́wọ́ ìjọba ẹ má jà tẹra wa kò sí kọ́ńtrátì kankan tó ń gbà lọ́wọ́ ìjọba owó Yorùbá ló ń gbà lọ́wọ́ wọn kò sí kọ́ńtrátì kankan ẹ jẹ́ sọ síkírìtì kan fún yín. à ń gbọ́. táwọn ọba yẹn fi ń rówó gbà l'Ábùjá tó fi ń rówó gbà lọ́wọ́ ìjọba lọ́wọ́ àpọ̀líṣà ṣẹ́rí tí kan nínú àwọn ọba yẹn ṣẹ́rí ọ̀pọ̀lọpọ̀ owó ó pọ́sibù jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ owó nírú àwọn ìjọba yẹn ti máa bọ́jẹ̀tì kalẹ̀ pé wọ́n fẹ́ fi ṣe nǹkan nílẹ̀ Yorùbá láti jẹ́ pé kó jẹ́ bẹ́nẹ́fìtì gbogbo ilẹ̀ Yorùbá. ṣẹ́rí èyí nínú àwọn ọba yẹn ìdí tí wọ́n bá kọ́kọ́ gbọ́ pé àwọn ìjọba Nàìjíríà ti bọ́jẹ̀tì nǹkan sílẹ̀ wọ́n fẹ́ ṣe sílẹ̀ Yorùbá o ìlú ilé pẹ̀yìn lọ ó máa lọ pílìkì ní ìgbà ẹjọ́ nǹkan tó fẹ́ ṣe nílẹ̀ Yorùbá ẹ̀ mo gbọ́ pé fẹ́ ṣe nǹkan báyìí. kọ́ńtàtì yóò ẹgbẹ́ pé mi èmi á lọ ṣe ẹbí ìlú mi lè fẹ́ ṣe sí ẹ má wọlé ìdá lọ ṣe. nígbà àwọn ìjọba nígbà wà wò gba èbí ọba ibi tá a fẹ́ ṣe nǹkan sí èbí ọba ibẹ̀ ló wá tó wá pílìkì fún kọ́ńtàtì nǹkan tá a fẹ́ ṣe yìí tó bá wá gbówó yẹn fún ṣé ọmọ kò tó bá gbówó yẹn fún gẹ́gẹ́ bí nǹkan tó fẹ́ ṣe nígbà ìjọba pé tí ò bá padà ṣe nǹkan fún Yorùbá mọ́ ìjọba pé kò kan ìjọba mọ́. torí pé kí ni tó fẹ́ ṣe nílẹ̀ Yorùbá ọba Yorùbá ti gbowó ọ̀rẹ́ jì kò sí kọ́ńtà kankan tó ń gbà ẹ má jà tara wa ṣẹ́rí mi ò kàn fẹ́ dárúkọ lórí program yìí ṣẹ́rí mi ò kàn fẹ́ dárúkọ àwọn you think I'm ẹni sùúrù ara Libya if I don't do it that way ṣẹ́rí èmi tèmi jáde tí mo ní ọmọ 25 years ó ti ọ̀bẹ bọ bàbá tó ti ń ṣiṣẹ́ fún 32 years ní UK because you just join us on Instagram that's why you're thinking you think I'm his child I'm laughing no it's a serious matter. You missed the first part. You have to go back on the YouTube or Facebook when we finish and watch it from the beginning. I've just bring the Instagram because I'm now settled down and I can't do the same thing, like when I'm properly set up. We started with a 25-year-old Somalian British citizen that stabbed a MP that has been there for 32 years. That's where we started the conversation from. So we are now trying to relate it. So gbogbo tí mo ń ṣe àjàsí yẹn mo fẹ́ kó yí àwọn tó wà nílé ni pé in tó ń bọ̀ no be wàsá another 1 minute because mo fẹ́ lọ sí Abẹ́òkúta kọ̀ọ̀kan ń bọ̀ láti Abẹ́òkúta ẹ ṣe kíá. ok ẹ jẹ́ kí last point mi lélẹ̀ ṣẹ́rí ó láwọn nǹkan kan tẹ́ máa ń post sí timeline lórí media ni ṣẹ́rí ó ní post kan tẹ́ máa ń post ní mo fẹ́ ṣẹ́rí post yẹn ẹ má jẹ́ kákan máa ka post yẹn lásán ṣẹ́rí mo fẹ́ bí opportunity láti lè fi advice àwọn tó bá wà program tó bá ń gbọ́ ní ṣẹ́rí post yẹn mi ò fẹ́ ká máa kà lásán ká máa overlook ẹ̀ ó ní mí o tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo tí o bá fẹ́ gba freedom bá fẹ́ ní Yorùbá nation bá fẹ́ dájú wàhálà post tẹ máa ń post mo fẹ́ sọ yìí ó ní mí nì ṣẹ́rí nǹkan kan wà tẹ máa ń post wọ́n kọ nínú wípé ẹni nínú post yẹn 100,000 people 1,000 people pé wọ́n wà ní slavery pé wọ́n wà ní slave wọ́n wá ṣe meeting
wọ́n fẹ́ pé àti pé wọ́n fẹ́ bọ́ lóko ẹrú nínú slave yẹn. So àwọn thousands yẹn wá sọ pé òkè o bí mo ṣe ń sọ̀rọ̀ ẹ ti máa understand post mo sọ ẹ̀. Àwọn thousands yẹn wá sọ pé òkè o they are ready to free pé wọ́n fẹ́ jára wọn gbà lọ́wọ́ oko ẹrú. Oh yeah, ó máa ń wà nínú background ni, yes, mo ti mọ ten sọ yẹn, yes. Màá try láti mú jáde, ẹ máa sọ̀rọ̀ lọ, màá lè kà dáadáa properly, mo ti mọ ten sọ yẹn. Ó wá ẹyọ àwọn 100 wá sọ pé ẹ máa sọ̀rọ̀ lọ, mò ń gbọ́ yẹ, mo ti mọ yẹ. Ẹ jẹ́ ń kà, mo ti rí, ẹ jẹ́ ń kà fún àwọn èèyàn. Nata Turner ló sọ, ó ní said to 1,000 enslaved Melanites. How many of you all want freedom? All 1,000 say they want freedom. Gbogbo àwa Yorùbá ní a fẹ́ freedom, that they want to be free. Ó wá ní, how many of you all are willing to do whatever it takes? Step forward. Gbogbo ẹni tó bá fi pé Yorùbá nation a fẹ́ bá ẹ̀sùn síwájú kárí yín. 900 of them step forward. Then he said, the first thing we must do is kill the 100 cowards standing behind us because they are our biggest enemy. Inten wa niyan baba mi. Láṣẹ̀dùmarè. Ṣẹ́rí the first enemy tó jọ gẹ̀ẹ́dì láàrin àwọn Yorùbá yẹn òun ni àwọn politician àti àtọ́ba ilẹ̀ Yorùbá. Kódà orí èèyàn ara rí bí a pé ó ṣe gan ni. Thank you very much. Ẹ ṣé gan ni. Ẹ má fojú commonize àwọn politician Yorùbá àbí ọba ilẹ̀ Yorùbá. Okay. Àwọn kankan ní kẹ̀kẹ́ náà kọ́ mójútó. Ẹ má jẹ́ wá gbàgbé pé àwọn ọba Yorùbá yẹn ẹ má gbìmú láti ẹ̀ jọ̀rọ̀ mi. Ẹ notice kankan. Àwọn ọba ilẹ̀ Yorùbá yẹn wà láìtàlá mú kí tí ọmọ náà máa fi kún ìkúra àwọn ẹ̀gbọ́n. Wà láì kò sí nǹkan kan tó lè fi support Yorùbá nation very easily. Ẹ má bínú, torí àsìkò tí ń lọ, a dẹ̀ máa lọ sí studio, so ẹ rí pé mo ti ń prepare gan. Ẹ lọ ará Abẹ́òkúta, ẹ bá wa dá sétò náà, ẹ ti wà lórí ètò. À ń gbọ́ yín sà. Mo mọ̀ pa ara ń kọ yín, torí jẹ́ màá tí bá ń sọ̀rọ̀ ara ń kọ yín, bọ̀ mò ń gbọ́ yín láti Abẹ́òkúta, àwọn èèyàn náà dẹ̀ ń gbọ́ yín, ẹ gbóhùn sókè. But ẹ má kàn sọ tó bá jẹ́ private tó jẹ́ tààrin ta fi máa ń sọ, ẹ má sọ yẹn, but ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín. Ṣé rí ohun kan tẹ́mi kàtí ẹ̀ fẹ́ sọ? Ọ̀rọ̀ lèmi fẹ́ sọ. Àgbọ́yé sà. Because ọ̀rọ̀ la fi dá ayé àti ọ̀run. Bẹ́ẹ̀ni sà. Ṣé rí gbogbo àwọn tí ó ń fi ara ni wá ní ilẹ̀ Yorùbá, Ọlọ́run á ní wọn lára. Àṣẹ̀dùmarè. Gbogbo àwọn tí ó dẹ̀ ń gba ìbọ̀dẹ̀ fún ilẹ̀ Yorùbá, gbogbo wọn pátápátá ni Ọlọ́run máa fi ẹ̀jẹ̀ wọn ṣe ètùtù ilẹ̀ Yorùbá. Àṣẹ̀dùmarè. Àtàwọn tó ń gba ìbọ̀dẹ̀ lọ́wọ́lọ́wọ́, àtàwọn tó ti gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àtàwọn tó fẹ́ gbà. Àtàwọn tó tún fẹ́ gbà. Kò sí ẹnìkan nínú wọn tó lè mórí bọ́ nínú wọn. Láṣẹ̀dùmarè. Gbogbo àwọn tó ní kí àwọn ọmọ Yorùbá máa jìyà nílé lóko. Ìyà yẹn pọ̀. Tó ń fi pa tẹrú tọmọ. Gbogbo wọn pátápátá, gbogbo wọn ni wọ́n ní lọ láì faragbẹ́gbẹ́. Àmì Jésù, inshallah. Ẹ ṣé gan. Mo like ehun tí bàbá yìí dẹ̀ rọra sọ̀rọ̀ yẹn mẹ́nẹ́. Tó bá bá mi sọ̀rọ̀ lẹ́yìn báyìí, ọmọ ara máa ń kan wọ́n ni. Ẹ jẹ́ lọ sùúrù lérè bí àwọn fi dá sí ni. Gbogbo wa ni mo kí. Ṣé rí terrorist la fi bẹ̀rẹ̀ program. Ẹ rò pé mò ń ṣeré ni, èyí tó wà lórí Instagram. I'm not joking. Ó lè dàbí ẹ̀fẹ̀, ó lè dàbí eré. But we must all understand. A ṣe fún àwọn èèyàn láyè, but tó bá ti di ìgbó yẹ kí n ti parí ẹ̀ gan sef. Bí èèyàn kan sí kó pè wá or méjì +4 arákùnrin tó pè yí, ọmọ àtòjọ́ mẹ́ta kẹ. Orí ń ṣe wá dán bọ́nàmọ́ná báyìí, ọ̀rẹ́ mi tèmi Tọ́pẹ́. Ma like picture tẹ lò lórí status yìí kẹ́ èmi náà kí èmi náà lọ dán rí mi ní ṣá kó máa dán múkúmúkú. Ma like orí tó dán múkúmúkú yìí tí BS yẹn wá lọ báyìí. O wá ti wá lo glasses, but glasses ti ẹ kò dàbí ti Pastor Ruga o. Mò ń gbọ́ ẹ, ó yá bá wa dá sí. Mr. Yomi. Yes sir. Inú mi dùn láti darapọ̀ mọ́ ètò yín lónìí. You're welcome. Because mo máa ń always pè bọ̀ láyé máa ń bí sí. I can imagine, yeah. Ṣé rí gbogbo nǹkan tẹ̀ ń ṣe effort ní o ní irú àbá ìlà appreciate. Thank you very much. And then history is going to remember you for good. And every one of us lágbára Ọlọ́run. Nǹkan tá à ń ṣe sílẹ̀ ń sìn, à ń kọ history ara wa sílẹ̀ ni. Lágbára Ọlọ́run. Gbogbo nǹkan tẹ̀ ń ṣe ó ti wà lórí íńtánẹ́ẹ̀tì. Àwọn ọmọ wa dìgbà wọn máa. Lágbára Ọlọ́run. Wọ́n máa dárúkọ ẹni pé ẹni báyìí nígbà báyìí.
so kí mo fẹ́ fà ni pé ṣe ní lórí ọ̀rọ̀ terrorist ẹ̀ sọ ní Afghanistan gbogbo tí Amẹ́ríkà ṣe ní agbára tó wọ́n sọ fún Amẹ́ríkà pé you have the power, we have the time. So kí ni mo fẹ́ sọ ni pé àwọn terrorists wọ́n máa ń penetrate ni wọ́n máa ní okay àwọn ti repent wọ́n máa wọnú system yín. That's what they are doing. Nǹkan tó ń ṣe ní Nàìjíríà sí nìyẹn. Àwọn terrorists yẹn náà ti ń wọnú Nigerian government. Okay. And then Mr. Yomi mi fẹ́ fi dẹ́rù bá anybody o. Ṣẹ́rí tí a bá take care. Serious. Ó máa bọ́ lọ́wọ́ àtúnyẹ pé. Ìbẹ́ gbọ́ pé wọ́n ní ọ̀nà gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ má bínú wọ́n ra anti-aircraft gun ẹ̀ mọ̀ tó ń pè bẹ́ẹ̀ wọ́n ra padà lọ́wọ́ terrorist. I don't even want to believe pé wọ́n ra padà irọ́ nìyẹn gan sef ó sì wà lọ́wọ́ wọn. Náà ìwọ tó fẹ́ lọ Nàìjíríà tó ní Koiki Yorùbá nation yẹn nonsense ni wàá kọ́ ọlọ́mọ ẹ̀kọ́ já plane yẹn wálẹ̀. Lórí ẹ̀kọ́ tó bá já wálẹ̀ ni ẹni tẹ́mi náà mọ̀ ó lè wà nínú plane yẹn. Terrorist lẹ́ ń bá ṣeré bẹ́ẹ̀ yẹn terrorist. Ṣẹ́rí bàbá ṣẹ́rí gbogbo ẹ̀yin tí ẹ ń pariwo tẹ́ ń sọ ẹ má wo nǹkan táwọn èèyàn sọ because history is going to gbogbo nǹkan tá a bá ṣe láyé à ń kọ́ history ara sílẹ̀ ni àwọn èèyàn máa rántí for your part àti nǹkan tí bàbá náà ṣe ti Sunday Igboho gbogbo àlà ń kọ́ history wa ṣe rí Yorùbá tí a bá be careful because mo máa ń rí àwọn kan ikú tó máa ń sún mi lọ́rọ̀ Yorùbá tí mi kì í fẹ́ fi ń gbogbo ara ó ní pé tẹ́nìkan bá ń ṣe tó bá ń ṣe nǹkan tó bá ṣe nǹkan mẹ́wàá tó bá dáa ìjọ tó bá ṣe ẹyọ kan yẹn ló máa mú jáde. ní ronú mẹ́wàá tó ti ṣe tó ti dáa ẹyọ kan tó dáa iná máa máa ẹ má bínú ẹ̀gbọ́n mi tèmi Tọ́pẹ́ ẹ mọ̀ pé mo ń prepare fún studio báyìí mo wá rí headline kan nísìn ó wà lórí this day láàárọ̀ ẹni o US Nigeria's Northeast humanitarian crisis. One of the world's most challenging crisis tó wà ní northeast ló ń sọ it is ti southwest o ti southeast o wọ́n ní the northeast humanitarian crisis òun ni number 1 ní gbogbo àgbáyé ẹ wá sọ pé Nàìjíríà máa dá ẹ ti dá kọkọ. so ṣẹ́rí mo fẹ́ sọ ilé fún Mr. Yomi there's a time tí mo lálàá ṣẹ́rí gbogbo àwọn ọba àánú wọn ṣe mí àti àwọn gbogbo àwọn tó náà lówó yẹn ṣẹ́rí ṣẹ́mi pé nígbà tó sọ̀dàn Afghanistan bẹ́ẹ̀ni America wa ó béèrè permission because wọ́n ti penetrate even America wò pé táwọn bá fight gan this is going to be. ó máa bloody ni àwọn yẹn dẹ̀ dáhùn wọ́n náà wọ́n ní extend ìjọ yẹn fún America. Wọ́n náà wọ́n ní extended àwọn terrorists yẹn àwọn Taliban wọ́n náà wọ́n ní extended wọ́n dey extended America lọ ní on that same day or even prior UK gan lọ ní gbogbo àwọn soldiers wọn lọ and before then soldier be almost 7 tún kú after a bomb blast nígbà yẹn. Anyway torí àsìkò mo rẹ̀ fẹ́ gbé obìnrin kan wọlé gbọ́n mi tèmi Tọ́pẹ́ ṣe gan ni thank you very much àti run out of time gan mo rí àwọn màmá wa kan tó pè obìnrin la máa fún láyè mo rí ẹ̀yin tẹ́ ń pè láti Tọ́kì ẹ má bínú mo rí àwọn màmá wa kan tó pè ẹ jẹ́ wo bí mo lè pè wọ́n padà òkè ọ wá pè dá náà pé ọ ti disconnect line mi ò máa láti pè wọ́n lórí WhatsApp ni bẹ́ẹ̀ ni a máa ń disconnect line tàwa náà tó bá ti tètè sanwó ìlú òyìnbó tó bá ti tètè sanwó máa disconnect no ẹ má gbogbo ẹ̀ tẹ́ bá ń pè ní sí màmá wa yẹn mo fẹ́ fún láyè torí a ti gbọ́ wọn ọkùnrin látẹ̀ nǹkan mo fẹ́ lọ wo wọn lórí WhatsApp ni mo ti rí wọn bá lè sáré pé àwọn wọlé and then we can balance it torí ó dáa kí a rí obìnrin náà bá wa sọ̀rọ̀ mo ti ń pè yín padà lórí WhatsApp mọ́mì that will be our last call mo ní láti wà lórí radio for 11 o'clock so màá kọ́ fáwọn mọ́mì láyé táwọn bá ráyè wọlé mo ti ń pè yín lórí WhatsApp tẹ́ bá gbé. If not, then we will just end the broadcast. A ṣì máa tún padà wá lọ́sàn-án. Terrorist, ẹ má fi ṣeré ẹ̀yin ará ilé. Terrorist ẹ fi ń ṣeré báyìí. Terrorism. Number 3 ni. Ẹ bá wa dá sétò màmá. Ẹ káàbọ̀ mà. Ẹ ṣé gan, God bless. I'm very happy pé ẹ pè mí sí
Alati balance yín ni màmá wa ẹ bá wa dá sí ma ẹ dẹ̀ ní last call. Thank you ma. Ọ̀rọ̀ Ìbà Gani lèmi fẹ́ sọ Gani Adams. Okay, ẹgbẹ́ oṣù kí ma. Gani Adams ẹni tẹ́mi mọ̀ dáadáa ni mo ṣe nígbà tán jọ ń fa wàhálà. Gani Adams is a tout. So Gani Adams ló máa kọ́kọ́ throw shade tó máa make inflammatory comments tó máa insult to Chief Sunday Igboho tó máa ní Chief Sunday Igboho is a tout, he too is a tout. Dr. Frederick Fasehun of blessed memory ẹni ẹlẹ́ni ló dá OPC lẹ̀ kí Gani Adams kó tó ajá kẹ̀mọ́ wọn lọ́wọ́. Ogun tó gbé títí yẹn tí bàbá yẹn fi jẹ́ pé Ọlọ́run bí kú bàbá yẹn ṣe jẹ́ ọwọ́ Ọlọ́run ló wà. This Gani Adams náà ó gbógun ti Tinubu títí ni. I'm not a supporter of any politician. I'm just talking about Gani Adams himself. Pẹ̀lú stupid video táwọn tó lọ ń ṣépè fún ara wọn. Torí ẹni tó bá wù wá ìpè òun lè pè máa mọ́. Gani Adams is a politician. He's only fighting for his pockets. Nǹkan tí Gani fẹ́ ni pé kí gọ́ọ̀mẹ̀ntì Buhari kí wọ́n pè é. Kí wọ́n fún lówó. Ó ṣẹ̀ wá send àwọn boys ẹ̀ lọ sínú igbó lọ máa ṣọ́ igbó. Just like bí Jonathan ṣe pé tó fún ní billions of naira, about 9 billion. Tó wá send àwọn boys kan lọ máa ṣọ́ pipeline. Nígbà táwọn Niger Delta militant tó máa ń burst pipe. Nǹkan tí Gani ń jà fún ní àpò ẹ̀ ló ń jà fún. Ṣé láwọn tó bọ́ta wá ṣépè yẹn? I'm very sure Gani á ti sọ fún wọn pé gbogbo Yorùbá nation tó ń pariwo yìí ìjẹ tiwa ló ń dí o. Torí tó wọn bá pariwo Yorùbá nation ni ìjọba ti fún wa lówó àti ní káwọn OPC kan lọ máa ṣọ́ inú igbó. Whereas this government is not ready to raise anybody against S-men. No, terrorist ni wọ́n ní ṣe yẹn bẹ́ẹ̀ tí Gani sọ pé Yèyé Dára ń bú òun ìgbà Gani ló dálẹ̀. The videos are online. tó bá máa first insult second insult tó máa throw shade tó máa sọ̀rọ̀ anyhow wàá máa bú Chief Sunday Igboho wàá máa bú gbogbo àwọn agitators and you don't want a response. As far as I'm concerned, Aláàfin of Ọ̀yọ́ ló fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, and any king in any jurisdiction can decide to choose Ààrẹ Ọ̀nà Kakanfò of their time. ṣé ẹja lọ wo gbogbo Ààrẹ Ọ̀nà Kakanfò táwọn ọba Aláàfin Ọ̀yọ́ ti fi jẹ. Èwo ni Gani match ló match politics ẹ̀ ṣé fẹ́ fi Gani wé Chief MK Abiola mi. The other one tó jẹ́ láìláì. So Gani tó ń pariwo Yèyé Dára ń bú òun. Yèyé Dára is only responding. And that's why we came out yesterday, and it's a one formidable media. In Toba to Sosi media, or the Sosi Google media to Kuni. Okay. And you call yourself a leader. If you know you don't want to answer, or you don't want to. And they want for it, Macron, leadership position now. Don't accept leadership position. He's not with us. And you recall you ban temori. Ṣé bí gómìnà ló ní kó máa kọ anthem Yorùbá ní state. Ó dà pé Ọ̀ṣun state Akéré àti Ondo. Wà ní olórí ogun ní ẹ ìwò lẹ́tà. Kí ni ó jẹ́ Ọ̀nà Kakanfò fún? If not, ó tẹ̀ wá sọ pé kí a máa ṣe rally lọ́la o. Níbi báyìí o. Kò kọ́ lẹ́tà sí gọ́ọ̀mẹ̀ntì state pé a fẹ́ lo venue báyìí fún rally wa. To sensitize people and let them know the importance of the benefit of Yorùbá. Wọ́n lè máa ti wà ṣọ́n táwọn fẹ́ ṣe gangan ni. We have absolutely nothing in common with the North. Even at Ipogon, we don't have anything in common because inú burúkú, ìdẹ́nṣe enmity. It's about Ọlọ́run fúnra ẹ̀ ti pín gbogbo wa. Ó ti pín wa bẹ́ẹ̀ ni. Èdè tí yín ní bẹ́ẹ̀ ṣe máa wọṣọ ni, oúnjẹ máa jẹ ni. Tábà ọlá fẹ́ wá ṣe papọ̀ àti mọ̀pá agreement. Mo lè decide láti fẹ́ Haúsá. Oh yes, option. Ẹ lọ́wọ́ máa rẹ certificate wa. Ìjọ ti bá dẹ̀ ni mi ò ṣe mọ́ nǹkan, kálukú á máa lọ́nlọ́ ẹ̀ náà ni. So ní agbára Ọlọ́run náà á jẹ́ kí ojú àwọn tí wọ́n ti. Èmi mọ̀ yìí pé ọ̀rọ̀ Nàìjíríà ìṣojú lásán àwọn politicians ẹsẹ̀ wọn gùn. Wọ́n ti ní terrorist ni wọ́n. Wọ́n ti demonize ìlú yẹn. Wọ́n ti demonize ní Ọlọ́run nìkan. Àwa náà máa sọ̀rọ̀ a máa make effort. Ọlọ́run náà bá wa gbà. Thank you very much. So ọ̀rọ̀ Gani lèmi wá sọ. No, well, you have the hair already. Ẹ ṣé gan ni ma. Ló ń jà fún. Ẹ ṣé kí n má gbà. Thank you very much. Thank you. And I think I'm pleased that we got the Emma Bino and I have to go now because I've only got 7 minutes more to see, fresh up for the studio. So I'm sure you all understand that. I will be back again. You all have opportunity to call in. And I'll say this, we were out as one media yesterday, and we will continue to be so. Attack on one is attack on all. So it's not about attacking Yedara. No, they have attacked every other media, and that is why we came out yesterday to put the message out. It will not be tolerated because
and jà fún gbogbo ìran tó wà nísìn àti ìran tó ń bọ̀ ni. So, and we don't have, Bashiso, it's not an attack on the OPC, but the attack is on the leader of the OPC that refused to debunk after 72 hours, after weeks of attack on Yeyedara. And that is one thing that the media will not tolerate. Oh, media ni. Not the media. Let them put out their own information and let's see if it has the weight or not. But let us remember, terrorism is a big threat on our land, and we must do everything to make sure, according to the 1999 Constitution that is expired, scam, we do not go for another election. You play yours, I'll play mine. Join me on Star Radio UK. Have a very good morning. Bye for now.